Romans 6:6. Abolish all causes on man. Put an end to the garden of all. Change that to all. The garden of all. All the forces. All the forces of darkness. And all that was contrary to us. The cross was the end of the old order. The veil of the temple had been rent from bottom to top. The law of Moses was obsolete. There was no longer an earthly holy of holies. Sacrifices, atonements, and offerings would no longer be accepted by God. And circumcision had been abolished to give way to the new birth. That is, Jesus went to hell to be sentenced on our behalf. He paid the debt he did not owe. There light overcame darkness. God made him alive in the spirit. The power of sin was broken and Christ met the claim of justice. Thank you very much. He was clothed with righteousness, and he became the firstborn from the dead. Satan became a captive. Death was paralyzed, and the captives were released. Hallelujah. He entered heaven with his own blood, sealed our fellowship, secured our peace with God, offered man a place before God, opened the seal of mercy, and the place where opened the seal of mercy. He sat down after obtaining eternal redemption for us. The upper room is the place where the church was born. And that was after he sat down at the right hand of God. There men receive eternal life. Sin was remitted and blotted as not $1, as though. Sin was remitted as though they had never sinned. Men were made righteous. They were actually the righteousness of God without the sense of guilt. They became new creation and born to the family of God. The power of God and the energy of God enter into man. They had the same Holy Spirit that Jesus had. The Spirit entered the new temple. Man's task was met. Rivers of living water began to flow out of them, and common men became overseers. This retreat will offer you all these benefits of the ministry of Christ for the church, where he is seated in the right hand of God. God bless you all. Let me correct the two things. Not vote. You know that he is our justifier. Line 2, second sentence. You know. Change V, you now know. Change that V to Y. You now know. Why we are here is summoned in the last
paragraph or second to the last paragraph of the GO's table. He entered heaven with his own blood, seated, sealed our fellowship, secure our peace, and so on. He sat down. What we are here for in this meeting. Let me change. Let me help. The purpose of our coming to this meeting. After Jesus has received eternal redemption for us, we deliberately told us the story how he went to the cross, how he nailed the old man to the cross, how Jesus was judged for us not to be judged, how he paid what he did not own. The exact thing that happened to Jesus when he went to hell, where light overcame darkness. A new nature was put upon him, and sin was taken away from him. The garment of righteousness was put upon him. He became a firstborn of all the dead. He became a living in the spirit. He was given the nature of God. Immediately the garment of righteousness was put upon him. His enemy turned their back. Satan became a captive. He was running, he became trapped. He cried, but God could not answer his prayer. All what man lost when they fell in the Garden of Eden. Man lost life. He lost relationship with God. They lost peace. They lost victory. They lost the kingship. All the promises God has made upon us, all these things were returned by Christ. That is why we said he took captivity and he now came with gifts to give us. When he resurrected from the dead, he went to God, opened the door of heaven for us. The blood he took to the altar is what God used to prepare mercy for us. He gave us the access to the presence of God. The blood he took to the presence of God, that was what gave the criminal to go without judgment. What are we saying? The ministry that Jesus took for the church. The church was born in the day of Pentecost. What Jesus received for us, he did not receive it for himself, but for us. That was what happened in the day of Pentecost at the upper room. That will be your portion in this meeting in Jesus' name. When Jesus ascended, when he surrendered the blood, he spent 40 days and 40 nights upon the earth. He ascended back to heaven to sit back. He said they should wait for him, that he will visit them. God will visit you in this meeting. We are waiting for him. He will visit you. What he used to visit them is what we will receive in this meeting. What after sitting by the right hand of God, sitting by the right hand of God, those that were waiting the day of Pentecost, sin were removed from them, as if they've never sinned before. Your
will be erased. ìwé ẹ̀ṣẹ̀ orí rẹ Olúwa yóò parẹ́ lónìí. Amen. a bí àwọn ènìyàn yẹn sínú ìjọ. Those people were born into the church. ẹ̀mí Ọlọ́run wọnú ayé wọn. The spirit of God enter into them. ẹ̀mí Ọlọ́run á wọnú ayé rẹ lónìí o. Amen. Today. wọ́n ní ìyè àìnípẹ̀kun. They have eternal life. nínú ìpàdé yìí ó ní ìyè àìnípẹ̀kun. Amen. àwọ̀ wọn ní agbádá òdodo. The garment of righteousness was put upon them. wọ́n di olódodo. They became righteous. a dá wọn láre. They were justified. bíi pé wọn ò dẹ́ṣẹ̀ rí. As if they've never sinned. wọ́n di òdodo Ọlọ́run nínú rẹ̀. nínú ìpàdé àwọ̀ lágbádá òdodo lórúkọ Jésù. Amen. torí àwọn ìjọ àkọ́kọ́ yẹn ló kọ́kọ́ tọ́wò. The first generation of the church first tasted it. nǹkan tọ́wò yẹn. What they tasted. àtẹ̀gbà yẹn ni Jésù ti ń ṣe nínú ayé. Since then Jesus has tó dẹ̀ ń ṣe nínú ayé àwọn tó bá ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tó and gbàgbọ́. have been doing that in the life of nínú those who ìpàdé had yìí his word yóò and jẹ́ believed. ìpín tẹ̀rẹ̀ o. Amen. mo ní yóò jẹ́ ìpín tẹ̀rẹ̀ o. Amen. kò sí ìdálẹ́bi lórí ayé wọn mọ́. No more judgment, no more condemnation in their life. olùfisùn mẹ́ta ló ń gbógun tì nìyàn. There are three accusers against man. ìkíní ni òfin. Number one is the law. àmú òfin kúrò lójú The ọ̀nà. law has been taken out of the way. èkejì ni olùfisùn Number ẹ̀rí ọkàn. two is the accuser or your aṣẹ́gun conscience. ẹ̀rí ọkàn. That one has been overcame. torí akàn ògbólógbò ẹ̀ṣẹ̀ máa gbélébùú. Because the old man ẹ̀rí ọkàn tuntun wọlé. ẹ̀rí ọkàn tuntun á wọnú ayé rẹ̀ nínú ìpàdé yìí. enter into your life. ẹ̀rí ọkàn búburú yóò pòórá dànù. Evil conscience will disappear. bẹ́ẹ̀ náà ni èṣù So olùfisùn ni. also Satan is an accuser. agbésùdè. Satan was chained. Jésù lọ jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. Jesus is èṣù now òra sitting at the right yèròjọ́ hand. mọ́ ọmọ níwájú Ọlọ́run. There is no chance for Satan to accuse him in the ìpàdé yìí presence lọ of God. Ọlọ́run ní gbọ́ tí èṣù lórí ọ̀rọ̀ rẹ mọ́. Henceforth, God will no more listen gbogbo to ẹjọ́ Satan kẹjọ́ tí over ọ̀tá bá your pẹ́ case. lórí ọ̀rọ̀ rẹ Ọlọ́run ní fetí sí nǹkan tó bá sọ. Amen. God will not listen to them. Jésù lọ jókòó gẹ́gẹ́ bí olórí àlùfáà. Jesus is now sitting as an high pé ní priest, olóòótọ́ aláàánú olórí àlùfáà nìkan ti Ọlọ́run. high priest of God. ní ọjọ́ ńlá yìí In this great day, ẹ̀mí mímọ́ bà lé wọn. Holy Spirit ẹ̀mí descended mímọ́ upon rí ibi them. délé Holy tó Spirit jẹ́ ibi has mímọ́ access. jùlọ ò sí mọ́. There is no holy of ènìyàn ti holies di again. tẹ́ḿpìlì Ọlọ́run. Man now became the Ọlọ́run the kò temple nínú of àgọ́ God. ilé tí à ń fọwọ́ kọ́. No more in gbogbo ibi the tí a bá ti ń temple pàdé made by ó hand. di ilé ìpàdé kí Anywhere mo we ló dà. become a house of Ìpàdé. meeting. kò sún tó ń jẹ́ tẹ́ḿpìlì mọ́ There is nínú nothing like ògiri. temple in the world. ọkàn ènìyàn di The tẹ́ḿpìlì heart of rẹ̀. man became the Ọlọ́run temple wá of gùn God. wá nínú ìpàdé yẹ̀mí mọ́ yóò gùn àánú ayé. Amen. ìyẹn ni pé Ọlọ́run á kọ́lé sí ọ lára. Amen. nǹkan táwọn ṣe náà pàdé nìyẹn kọ́lọ́run kọ́lé sí ọ lára. That is for God to Ọlọ́run build máa bá ọ his kọ́ wọn house nínú ìrìn àjò. to be your companion ẹ in máa bá ọ this kọ́ wọn journey. nínú ìrìn àjò. To be Amen. your companion bẹ́ẹ̀ in this náà journey. ni gbogbo ohun òǹgbẹ tó ń gbẹ ọ́. All you are òǹgbẹ tó ń thirsting gbẹ ọ́. for, what you've been thirsting Olúwa yóò tẹ́ ọ lọ́rùn. God will Amen. satisfy you. sọ bẹ́ẹ̀ Olúwa yóò tẹ́ mi lọ́rùn. God will Olúwa yóò satisfy tẹ́ me. mi gbogbo àwọn tó ń gbẹ ń gbẹ pátá All those who are tọkàn wọn pọ̀ ń gbẹ. and they are thirsty. bẹ́ẹ̀ ni omi ìyè wọlé. So, omi ìyè wọlé. the rivers omi of ìyè yóò life kúnú ayé rẹ nínú ìpàdé yìí. Amen. gbogbo òǹgbẹ rẹ Olúwa yóò tẹ́ ọ lọ́rùn pátá. Amen. sọ God will bẹ́ẹ̀ satisfy Olúwa yóò tẹ́ mi Ẹ̀mí lọ́rùn. ọ̀run ọ̀rọ̀ rẹ̀ yóò mú mi ṣàṣeyọrí. Òun Tèmi ò mọ̀ rí. Yóò tó tọ́ mi. Gbogbo èèyàn yóò bá mi yọ̀. wà á jáde nínú ìpàdé yìí gẹ́gẹ́ bí aṣẹ́gun. ó Amen. máa borí ní ọ̀nà gbogbo ṣáá. Amen. nǹkan tí a fẹ́ wò ní ọjọ́ mẹ́rin nìyẹn. Those are things we want to a examine. bẹ̀rẹ̀ ní alẹ́ yìí We start this evening pẹ̀lú nígbà tí Jésù lọ jókòó lọ́wọ́ ọ̀tún when Jesus sit by bó the ṣe right ń hand of gbẹ̀jẹ̀ lọ sórí God. How ọ̀pẹ̀pẹ̀. he took the blood. ìbéèrè wo ló béèrè lọ́wọ́ Ọlọ́run tó ní kọ́ lọ́hùn ṣe What fún un. was his request from God? iṣẹ́ àkọ́kọ́ ṣe ni iṣẹ́ ìgbàlà. His first assignment is the work of salvation. ìkàtà fẹ́ wò lálẹ́ ẹ̀ nìyí. That is what we want to consider. a this máa wò yòókù lọ tó bá yá ṣùgbọ́n lálẹ́ yìí tá a máa wò ní pé ó jókòó gẹ́gẹ́ bí olùgbàlà. He is sitting as our Savior. tó bá dàárọ̀ là á máa sọ yẹn. Tomorrow morning, ó jókòó gẹ́gẹ́ bí olùdáláre. he is sitting as our justifier. gẹ́gẹ́ bí ẹni onílàjà láàrin àwa àti Ọlọ́run. a máa wò yòókù lọ ṣùgbọ́n lálẹ́ yìí tí akọrin bá kọrin tán After the choir piece, a farabalẹ̀ gbọ́ bí Jésù ṣe jókòó gẹ́gẹ́ bí olùgbàlà. then we'll be listening to pásítọ̀ wa Ìlókò Pastor. ló máa ṣẹ̀kọ́ fún wa lálẹ́ yìí owó ẹ̀yẹ. that God is bless the you. name. Amen.
mi rí nù ẹ̀ṣẹ̀ rí ó fà mí jáde nínú òfin mi ó ti gbé sọnù sínú mi òpin. Àwọn tó ti sọnù sínú ayé, sínú ẹ̀ṣẹ̀, sínú ìtìjú, tí agbára òkùnkùn ń fẹ́ lálẹ́ lórí, nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ wa o. Torí ẹ̀ ló ṣe sọ̀kalẹ̀, ó sọ̀kalẹ̀ sínú wàhálà ènìyàn gbogbo. Ó wá wá rí ó fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ra padà. Ìrékọjá mi àtẹ̀ṣẹ̀ mi mo ti gbé sọnù sínú mi òpin. Jésù wá mi rí nínú ẹ̀ṣẹ̀ mi ó fà mí jáde nínú òrìlà. Ìrékọjá mi àtẹ̀ṣẹ̀ mi mo ti gbé sọnù sínú mi òpin. Olùgbàlà di olùgbàlà bí ni ó ti jẹ́ olùgbàlà gbogbo aráyé ó tún di olùgbàlà ẹbí. Orí gbogbo ago gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ayé ni ló gbà lọ́wọ́ mi. Ó gbé ago ìbùkún fún mi, ó ṣe mí láyọ̀fẹ́. Ó darí gbogbo ìrékọjá mi jì, ó mú mi wọnú ilé. Ó wá bẹ̀rẹ̀ sí í ṣe dáradára nínú ayé mi. Hallelujah. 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 On our feet.
Bàbá yé jẹ́ kí ìjọba rẹ̀ dé. Bàbá yé jẹ́ kí ìjọba rẹ̀ bẹ̀rẹ̀. Àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ láyé bí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ láyé bí. Hallelujah. Bàbá yé jẹ́ kí ìjọba rẹ̀ dé. Bàbá yé jẹ́ kí ìjọba rẹ̀ bẹ̀rẹ̀. Àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ lórí wa. Àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ láyé wa. Hallelujah. Sing along with me. Sing along with me. Jẹ́ kí ìjọba rẹ̀ dé. Hallelujah. Jẹ́ kí ìjọba rẹ̀ bẹ̀rẹ̀. Àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ lórí wa. Àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ lórí wa. Hallelujah. Jẹ́ kí ìjọba rẹ̀ dé. Hallelujah. Jẹ́ kí ìjọba rẹ̀ bẹ̀rẹ̀. Àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ lórí wa. Àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ lórí wa. Hallelujah. Bàbá yé jẹ́ kí ìjọba rẹ̀ dé. Olúwa. Bàbá yé jẹ́ kí ìjọba rẹ̀ bẹ̀rẹ̀. Àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ lórí wa. Àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ lórí wa. Hallelujah. Jẹ́ kí ìjọba rẹ̀ dé. Olúwa. Bàbá yé jẹ́ kí ìjọba rẹ̀ bẹ̀rẹ̀. Àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ lórí wa. Àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ lórí wa. Bàbá wa àtọ́lọ́run wa dúpẹ́ ní àṣálẹ́ yìí. Our Father, our God, we thank Awó lẹ̀ lọ́wájú yín Olúwa. you down before you Bẹ́ẹ̀ yín sáà ní Ọlọ́run wa. that you are our God. A dúpẹ́ pé ẹ ń bẹ ní àárín wa nírọ̀lẹ́ Thank you, yìí. you are in our midst this A evening. dúpẹ́ pé ẹ ti dé sí àárín wa. Thank you, you are already in our midst. A dúpẹ́ pé ẹ̀yin Olúwa ti jẹ́ olùgbàlà ní àárín wa. Thank you, you are already our A dúpẹ́ Savior. fún ẹ̀yin Olúwa ní ìrọ̀lẹ́ yìí pé ẹ ti gbogbo ògo. We thank you that you are Pàápàá taking pé the ẹ̀yin glory. ẹ̀mí mọ́ ẹ ti dé sí àárín wa nírọ̀lẹ́ That Holy yìí. Spirit is in our midst. Olúwa fún gbólé ńlọ́wọ́. Commit everything. Abẹ́kẹ́ ẹ̀yin ẹ̀mí mọ́ kẹ́ ẹ gba gbogbo The ògo. Holy Spirit should take control. Kẹ́ ẹ gbàkóso nírọ̀lẹ́ Take yìí. control of Kẹ́ ẹ everything. jẹ́ olùgbàlà wa. Our Savior. Láṣẹ pé lórúkọ Jésù kó máa rí bẹ́ẹ̀ o. Amen. Ògo ní orúkọ rẹ. Hallelujah. Amen. Amen. Kókó tí a fẹ́ wò náà ni wọ́n ti sọ fún wa yẹ. We've been told the title of the topic we want to consider this evening. Ìjókòó Jésù gẹ́gẹ́ bí olùgbàlà ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. The sitting of Christ as a Savior in the right hand of God. Àwọn ẹsẹ̀ tí wọ́n fún wa. The verses we were given. Fílípì orí kejì. Philippians chapter 2. Ẹsẹ̀ kẹjọ sí kẹwàá. Verse 8 to 10. Hébérù orí kẹsàn-án. Hebrews chapter 9. Ẹsẹ̀ kejì. Rather. Hebrews 7:25. Hebrews 7 verse 25. Iṣẹ́ àpọ́stólì orí kẹrin. Acts of Apostles chapter 4. Ẹsẹ̀ kejìlá. Verse 12. Ẹ rí i pé kókó tí a fẹ́ mo pín sí pípa méjì. It's divided into two. Ipa àkọ́kọ́ ni báwo And who is a Savior? èkejì
Báwo ni Kristi ti di olùgbàlà wa? How did Christ became our Savior? Ipa kejì yẹn mo pín sí ipa kínní àti ipa kejì. That part 2 is subdivided into 2. Ṣùgbọ́n ká bẹ̀rẹ̀ ní ta ni olùgbàlà? Who is our Savior? Hallelujah. Jẹ́ ènìyàn tó gbà wá lọ́wọ́ jàǹbá. A person that saved difficulties, wàhálà, troubles, àti kúrò nínú onírúurú ewu. And dangerous, different kind of dangerous situations. Ohun tí olùgbàlà jẹ́ ó wá gbà wá kúrò nínú jàǹbá. He came to save us from danger. Torí inú ayé tá a wà ayé ìjàǹbá ni. Because this world is full of danger. Ó gbà wá bí obìnrin. It's full of challenges on every human being born of a woman. Gẹ́gẹ́ bí Jóòbù ti sọ, gbogbo ẹni tí a bí ní abẹ́ obìnrin a bí sínú wàhálà. According to Job, that every man born of a woman is born into trouble. Nípa bẹ́ẹ̀ inú wàhálà ni gbogbo ẹ̀dá wà nínú ìrúkòrídò. Therefore, every human being, when they inú ìnira ni ènìyàn wà. Challenges here and there. Inú ìpọ́njú ni ènìyàn wà. Affliction. Ṣùgbọ́n ẹnìkan yìí ni ó wá gbà wá tí ń ṣe olùgbàlà. But this person came to save us. Nítorí náà He is our Savior. Nítorí náà onírúurú irú wàhálà ìṣòro kí ìṣòro tó bá ní àṣálẹ́ yìí olùgbàlà yóò gbà ẹ́ lórúkọ Jésù. Therefore, whatever may be your problem. Ìdí tó fún wa ní ọwọ́ ọ̀tún Ọlọ́run gan nìyẹn láti kó wá dá wa gbà. That is the purpose of his sitting by the right hand of God to save us. Láti níbi tí ń pọ́n wa lójú. From where enemy have been oppressing us. Ebi tí ọ̀tá ti fi ayé wa ń tayò. Where they are merchandise. Ebi tí ọ̀tá ti ń ni wá lára. Where they have been oppressed. Òun ló fi jókòó sí ọwọ́ ọ̀tún Ọlọ́run. That is the purpose of his pé òun fẹ́ fi òpin sí wàhálà ọ̀tá ní orí wa. That he want to put an end to the òun fẹ́ fi òpin of enemy over us. ìrúkòrídò wàhálà tí wọ́n dojú kọ wá nínú. You want to put an end to all our challenges as a human being. Ó jókòó láti pé kó wá gbà wá. He's sitting to save us. Láṣálẹ̀ yóò gbà ẹ́ lórúkọ Jésù. He will save you. Because tí wọ́n ń là kọjá ní àṣálẹ̀ yìí. Whatever you may be passing through. Because tí o gbọ́ sínú pàdé yìí. Whatever you might have brought. O ò ní gbélé ọlẹ́bẹ̀ ní owó òfin lórúkọ Jésù. Torí pé ó ìgbà tó di àṣálẹ̀. Bible say when it was even. A kó oríṣi wàhálà wá síwájú Jésù Kristo olùgbàlà. Kò sí kan tó lọlé pẹ̀lú wàhálà wọn. None of them returned home. Wọ́n o tó wá sínú ìpàdé yìí o lè gbé wàhálà yẹn lọlé lórúkọ Jésù. Olùgbàlà ń bẹ níbí yìí. Olùgbàlà ń bẹ níbí yìí. Yóò gbà ẹ́ lórúkọ Jésù. Àwa rí i pé Ọlọ́run nìkan ṣo ni olùgbàlà ọmọ ènìyàn tó ga jù lọ. We discover God is the only saviour of man, the greatest of them all. Pé òun nìkan ṣo ló lè gbà wá. The only one that can save us. Nípa bẹ́ẹ̀ nínú ìdojúkọ tí èmi máa dé bá ẹni tí a sọ yìí tí ìṣòro gbà ẹ́ òun ló tó láti gbà ẹ́. Whatever you may be confronting, the only person lẹ́ẹ̀kan sí lọ́ọ̀lẹ́ yìí yóò gbà wá lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Luke orí kejì. Luke chapter 2. Ẹsẹ̀ kọkànlá. Verse 11. Káwé tí olùgbàlà ń ṣe. Nítorí a bí olùgbàlà fún yín lónìí. Nítorí a bí olùgbàlà fún yín lénìí. Ní ìlú Dáfídì. A ti bí olùgbàlà fún wa lénìí yìí ní ìlú kí la pé ìlú Dáfídì. Tí í ṣe Kristi Olúwa. Ta ló olùgbàlà náà o? Kristi Olúwa. Ta ló olùgbàlà náà o? Kristi Olúwa. Our Saviour. Matthew chapter 1. Ìwé Matthew orí kìíní ẹsẹ̀ ìkọkànlélógún rẹ̀. Yóò sì bí ọmọkùnrin kan. Yes. Jésù ni ìwọ pe orúkọ rẹ̀. Nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Hallelujah. Hallelujah. Ìwé Jòhánù orí kẹrin. John chapter 4. Ẹsẹ̀ 42. Verse 42. Mọ́lẹ̀ àwa ṣe gbàgbọ́. Nítorí tí àwa tìkára wa ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àwa ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àwa sì mọ̀ pé. Àwa sì mọ̀ wípé. Nítòótọ́ yìí ni Kristi náà. Òun ni kí ni o? Kristi náà. Olùgbàlà aráyé. Olùgbàlà kí la pé o? Olùgbàlà aráyé. Iṣẹ́ àpọ́sítélì orí 5. Act of Apostles chapter 5. Ẹsẹ̀ 30. Verse 31. Láti jẹ́ ọmọ aládé. Láti jẹ́ ọmọ aládé. Àti olùgbàlà. Àti olùgbàlà. Láti fi ìrònúpìwàdà fún Ísírẹ́lì. Hallelujah.
hallelujah. Èkìní Jòhánù orí kẹrin ẹsẹ̀ kẹrìnlá. 1 John chapter 4 verse 14. Àwa ti rí, and besides, as we ourselves have seen, have deliberately and steadfastly contemplated. Ó ní àwa ti rí. A sì jẹ́rìí. Ohun tí a wá ṣe nínú ìpàdé yìí, àwa ń jẹ́rìí. And we testify that. Pé bàbá rán ọmọ rẹ̀ láti jẹ́ olùgbàlà fún aráyé. Pé bàbá ti rán ọmọ rẹ̀ láti kí ni o? Láti jẹ́ olùgbàlà aráyé. Èyí tí a wá jẹ́ fún wa nìyẹn. That is the testimony. Pé bàbá ti rán ọmọ rẹ̀. That the Father has sent Ó ti rán Kristi láti jẹ́ olùgbàlà wa. He has sent Christ to be our Savior. Nípa bẹ́ẹ̀ òun nìkan ṣo ní olùgbàlà. He is the only Savior. Òun nìkan ṣo ló ní agbára láti gbà wá. He is the only person that has the power to save us. Bàbá ó ti rán sí wa. The Father has sent him to us. Ó ti rán sí wa. He sent him to us. Ó wá jẹ́ olùgbàlà wa. To be our Savior. Nítorí nígbà tí wọ́n jẹ́ nítorí náà bí o ti jẹ́ olùgbàlà wa yìí. As he is our Savior. Pé kò sóhun kó tẹ́ kó tún dè wá mọ́. Nothing should bind us again. Kò sóhun tẹ́ kó tún so wá wọlé mọ́. Nothing should chain us again. Torí pé ẹni tó máa gbà wá ó ń bẹ nítòsí. Because our Savior is ẹni tó máa gbà wá àti rán sí wa. He has been sent unto ó ń us. bẹ ní àárín wa nírọ̀lẹ́ yìí. He is in our midst this evening. Yóò gbà ẹ́ lórúkọ Jésù. Amen. Yóò gbà ẹ́ lórúkọ Jésù. Amen. Mo nípasẹ̀ iṣẹ́ ìràpadà tí Jésù ó di olùgbàlà wa. Through the work of redemption, Jesus became our Savior. Nípasẹ̀ iṣẹ́ ìràpadà Jésù ó di olùgbàlà wa. Through the work of redemption, Jesus became our Savior. Wọ́n náà bọ́ wá sọ fún wa lẹ́yìn ìgbà tó ti gbé ẹbọ lọ sókè. After taking the sacrifice to the altar, tó ti gbé ẹbọ lọ sókè. he took the sacrifice ó wá to the jókòó altar. sọ́hún. He is now ó sitting jókòó there. síbẹ̀. Sitting there. pé kó lè máa jẹ́ olùgbàlà wa o. He will remain our Savior. lẹ́yìn yóò jẹ́ tẹ̀lé orúkọ Jésù. Amen. In Jesus' name. Éfésù orí kìíní ẹsẹ̀ keje. Ephesians chapter 1 verse 7. Nínú ẹni tí àwa ní ìràpadà wa. Yes. Nípa ẹ̀jẹ̀ rẹ̀. Nípa ẹ̀jẹ̀ rẹ̀. Ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. Ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ inú rẹ̀ láti rí ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. In him we receive our forgiveness of sin. Torí pé a ti fi ṣe ẹ̀ṣẹ̀ fún wa. He has been made sin. Ní Kọ́ríńtì kejì orí karùn-ún ẹsẹ̀ 2 Corinthians 21. chapter 5 verse 21. Nítorí ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa. Yes. Ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí. Ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ rí. Kí àwa lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Kí a lè di òdodo Ọlọ́run. Kí Ọlọ́run kó lè rí òdodo Kristi nínú ayé wa. That God may see the righteousness of Christ in us. Bàbá tí ẹ̀ṣẹ̀ bá ń yí mọ́lẹ̀ tí da ọjọ́ èní. If sin is still overcoming tí you o sì wà ní abẹ́ ìṣàkóso ẹ̀ṣẹ̀ tí da ọjọ́ èní. you are still under the control of sin Kristi ó ti today. dé láti gbé òdodo rẹ̀ wọ̀. Christ has come to put his righteousness upon you. Kí Ọlọ́run lè máa rí òdodo Kristi nínú ayé rẹ. That God may be seeing the righteousness of Christ in you. Ìgbà yẹn ni wàá di ọmọ ní tòótọ́. It is then you become a real son. Ìgbà yẹn ni iṣẹ́ ìràpadà tí Jésù ṣe fún wa á lè di mímúṣẹ nínú ayé wa. Then the work of redemption that Jesus did for us. Lórúkọ Jésù yóò di mímúṣẹ lórúkọ Jésù. Amen. Hallelujah. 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 Gbogbo gan tí tó ń bẹ nígbà kan yìí gan ni pé báwo ni ó ti di olùgbàlà wa. How did Christ become báwo ni our Kristi ti Savior? di olùgbàlà wa. How did Christ become our Savior? Mo ní ìkíní ni wípé. Number one. Mo ní nígbà tí a tẹ ènìyàn sínú ẹ̀ṣẹ̀. When man was deceived into sin. Èèyàn di ẹrú di ẹrú. Man now became a slave. Asopọ̀ wa gẹ́gẹ́ bí ọmọ àti àrólé asọ́nà. We lost our sonship position and as heir. We lost it. Lẹ́yìn ìgbà tí a ti sọnù tí a ti tà wá sínú ẹ̀ṣẹ̀. After we've been sold into sin. Nípasẹ̀ Ádámù àtàgbèyàn padà sínú ẹ̀ṣẹ̀. Through Adam we've been sold into sin. Kò sẹ́nìkan tó yẹ pé tí ẹ̀ṣẹ̀ ò sí ní orí rẹ̀. No one without sin have been sold into this sin. Tí òun ni Kristi tí wá fi kú fún wa. Then Jesus came to die for us. Nípa yìí pé ẹ̀ṣẹ̀ àti ikú ó wá dì wá ní ìgbèkùn. That is through our falling into sin. Sin and death now bind us. Ikú ó dì wá ní ìgbèkùn. Death and sin now bind us.
Because we've been sold into sin. Death is now reigning. Likewise sin. Therefore there is no way out for man. There is no freedom for man. Even in this, then this man, our Savior, for him to set us free, to set us at liberty, no matter the shackles and chains of sin, our Savior is Amen. We were sold into sin. In Romans chapter 6, 16 and 17. Ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀. Ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ ni ẹ̀yin ń ṣe. Ìbá ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú tàbí ti ìgbọ́ràn sí òdodo. Whoever sin is governing his life. Whoever sin is pushing here and there. Such person is under the control of someone. He's a slave. He has no power over himself. Wherever you send a slave, he goes. Whatever you ask the slave to do, he obeys. Anyone that is under sin is under the control of his slave. And the chief of that sin is sin. He will be controlling that person. If you send him to fight, he will obey. To fornicate, he obeys. To drink, he obeys. If he should be drinking alcohol every day, he obeys. Whatever your boss commands you, you obey. Because he's under the control of that person. Anything binding you this evening? Perhaps you've been bound by sin. You've been bound by fornication. Maybe angry. Or stubbornness. Whatever that's binding you. Or unforgiveness. There are some people who still have a grudge against. There are some people you can't enter to their house. There are some people you can't eat with. There are some people you can't friend with. There are some people you still have grudging against. It means you are still under the control of somebody. May God set you at liberty. You are yet to be free. The Bible says if his sons are set you, set you to be free. Therefore you need to be set free under the shackles. You must be free under the shackles. You will be free. You will be free. Amen. Amen. In this struggle where man finds himself, in this confusion where man finds himself, where there is no way out, man is struggling to be free. God's like the Israelites, they are under the control of somebody. That person is controlling their life. That person is ruling them. He's enslaving them. They don't have power for themselves. They cannot move freely as they like. They can't eat as they like. Because they are under the control of somebody. God raised somebody that is so also in our struggle, who is the person to deliver us? Who is that person?
àti ilẹ̀ ayé talẹ̀ náà tí yóò jẹ́ ènìyàn gbà. God look round here and there. Talẹ̀ náà tí yóò tún ènìyàn dó òmìnira. Who will set man free? Talẹ̀ náà tí yóò tún ènìyàn náà sílẹ̀. Who is this man that will set man free? Bó ṣe rán Mósè ní ọjọ́ ni. As he sent Moses. Bẹ́ẹ̀ náà ni ó rán olùgbà ní ọjọ́ òní. So also he sent us. Ó ti rán olùgbà tí wọ́n ní ọjọ́ òní. He has sent saviours. Ẹni tí a rán òun ní ọ̀dọ́ àgùntàn. This person that was sent ọ̀dọ́ is the àgùntàn. lamb. Ọ̀dọ́ àgùntàn. Ọ̀dọ́ àgùntàn. lamb. Tí í ṣe Kristi náà. Who is Christ? Tí í ṣe Kristi Olúwa. That is the Christ Ẹni tó Savior. kú torí ẹni tó kú lórí igi àgbélébù. Who died on the cross? Ẹni tó kú ní orí igi àgbélébù. Who died on the kí ó cross? lè sọ wá di òmìnira. That he may set us free. Kí ó lè sọ wá di òmìnira. That he may set us free. Láṣálẹ̀ yóò sọ di òmìnira lórúkọ This Jésù. evening, Ìwé ìfẹ́ orí karùn-ún. Revelation chapter 5. Ìwé ìfẹ́ orí karùn-ún. Revelation chapter 5. Ẹ ká wo ẹni tí Ọlọ́run rán yẹ ẹsẹ̀ kìíní. Let's consider that person that Ti God dẹ̀sí sent. kẹrin. mo sì rí ilé ọwọ́ ọ̀tún ẹni tó jókòó lórí ìtẹ́ náà. Yes. Ìwé kan tí a kọ nínú àtìlẹ́yìn. Yes. Tí a sì fi èdìdí méje dì. Mo sì rí áńgẹ́lì alágbára kan. Yes. Ó ń fi òun rárá kéde pé ta ni ó yẹ láti gba ìwé náà. Ta ni ó yẹ láti gba ìwé náà? Àti láti tú èdìdí rẹ̀. Láti tú èdìdí yìí. Kò sí ẹnìkan ní Àbẹ̀ ó ní ọ̀run. kò sí ẹnìkan ní ọ̀run. Tàbí lórí ilẹ̀ ayé. Tàbí lórí ilẹ̀ ayé. Tàbí nísàlẹ̀ ilẹ̀. Tàbí ní ìsàlẹ̀ ilẹ̀. Tí ó lè ṣí ìwé náà. Áńgẹ́lì ó wo gbogbo òkè, ó wo ìsàlẹ̀, ó ní kò sí ẹnìkan tí ó lè ṣèdìdí yìí. Tàbí tí ó lè wo inú rẹ̀. Àbí tí ó lè wọnú rẹ̀. Èmi sì sọkún gidigidi. Àbẹ̀ ó náà ń sọkún gidigidi. Nítorí tí a kò rí ẹnìkan tí ó yẹ Ó ní láti kò sí ṣí ẹnìkan tó yẹ. àti láti ka ìwé náà. Tani tó lè gbà wá là. Tàbí láti wo inú Tani tó rẹ̀. lè tú wa sílẹ̀. Who can set us free? Ó ní òun rẹ̀ nìkan tó yẹ o. No one is worthy. Òun rẹ̀ nìkan tó yẹ No o. one is worthy. Ṣùgbọ́n òun wá rí ẹnìkan. He now finds Ọ̀kan nínú àwọn àgbà náà sì wí fún mi pé Ó wí fún mi wípé. má Then sì one of the sọkún. elders Ó ní má sọkún. Kíyèsí Má sọkún. kìnìún. Kí ló tó palẹ́kún láṣálẹ́ yìí? What is that that Kí making ló you tó to ní ẹlá ní àṣálẹ́ yìí? What is this that is Inú affecting ìpòwò you? ló wà kí ló tó di ẹ̀ mọ́lẹ̀ gan. Which position Wọ́n are you finding yourself or ẹni what pé o is fẹ́ chaining you? jọ́sìn ó ní ẹlẹ́rìn àti You want to jọ́sìn. worship God but Àdúrà ó ní ẹlẹ́rìn àti sin gbà. difficult even to Bíbélì ó pray ní because ẹlẹ́rìn of trouble. àti kà pẹ̀lú. Difficult for you to read Bible. Ìjàkadì ni. You are struggling. Nǹkan ti sun ó sùn ẹ̀mí rẹ̀ mọ́lẹ̀. Something is tying, is Pé tying ilé àtiwásílẹ̀ Olúwa ó ń díẹ̀ tì fún ọ. to come to the house of God Àti became jù a rẹ̀ problem. sílẹ̀ fún ìrere ó ń díẹ̀ To tì fún surrender ọ. yourself for God's spirit Kí ló became a problem. tó súnmọ́ ní àṣálẹ́ yìí? What is it that Kí is ló tó chaining palẹ́kún ní you? àṣálẹ́ What is yìí? it that is making you to Yálà weep? lórí ọmọ yẹn gan ni. Or upon that child? Àbí lórí wàhálà kan tó yí ẹ ká. Or maybe a Bẹ́ẹ̀ kò ní ó particular pa ẹ́ problem that surrounds lẹ́kún. you. Maybe Ẹnìkan bẹ̀rẹ̀ ní that's àṣálẹ́ yìí. someone is Ara mi here. sọ yìí pé má sọkún o. Saying to you, Ara mi weep sọ má now. sọkún o. Weep now. Má sọkún o. Weep no more. Olùgbàlà ti dé o. Savior Tálẹ̀ is olùgbàlà here. náà. Who is Yes, that ma. Savior? Má ṣe sọkún. Ó ní má sọkún. Kíyèsí Ó ní kíyèsí. kìnìún ẹ̀yà Júdà. Kìnìún ẹ̀yà Júdà. Lion of Gbòǹgbò Judah. Dáfídì. Gbòǹgbò The root of Dáfídì. David. Ti borí láti ṣí ìwé náà. Ó ti borí Has láti overcame. ṣí ìwé náà. Àti láti tú èdìdí rẹ̀ Kó méjèèje. tó dé láṣálẹ̀ yìí lórúkọ Jésù yóò tún ti lórúkọ Jésù. Amen. Ẹni tí ó ní agbára láti tú èdìdí náà. The person that has power Ó ń bẹ ní àárín wa. is here in our Ẹni tó midst. ní agbára láti sọ wá dòmìnira ó ń bẹ ní The àárín wa. person that has power to set Ó us ní òun free ló is yẹ in our láti midst. tú èdìdí náà. He has the power to Òun ló yẹ láti free. tú wa He sílẹ̀. is the one that worthy Okun of tí setting ìbá us free. dì ọ́. Whatever may Okun bind tí me, ìbá dì ọ́. whatever might bind Láṣálẹ̀ me, ó bẹ̀ tí lórúkọ Jésù. set free is Amen. Ní ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù Kristi Olúwa wa. you will be set free Amen. in the name of Amen. In Roma Títù orí kejì orí kẹfà verse 6. Titus chapter 2. First Timothy chapter 2 verse 6. Timothy kìíní orí kejì ẹsẹ̀ ìkẹfà. Ẹni tí ó fi ara rẹ̀ ṣe ìràpadà fún gbogbo ènìyàn. Ẹ̀rí lé àkókò rẹ̀. First Timothy chapter 2 verse 6. Ẹ bá kára mọ̀. Ẹni tí ó fi ara rẹ̀ ṣe ìràpadà fún gbogbo ènìyàn. Ó ti fi ara rẹ̀ ṣe ìràpadà. Fún gbogbo ènìyàn. Ẹ bá kára Who gave himself as a ransom as a ransom for all people, for us people attested to at the right and proper time. at the right time. Ní àkókò yìí gangan ó fura rẹ̀ fún wa.
surrender himself ní to àkókò us. tí pé tí a máa rìnrìn lọ́wọ́ ó ti fara rẹ̀ fún wa. In the time we need help. ní àkókò tí pé tí ó gbà ó fara rẹ̀ fún wa. When he can deliver us, he surrender himself. pé òun ẹ̀ náà tí ó ní agbára tí ó lè gbà wá. That he is the one that is ó powerful. ti fi ara ẹ̀ fún wa. He surrender himself lẹ́yìn to ìgbà us. tí ó ti sanwó gbèsè ẹ̀ṣẹ̀ wa. After being paid the ransom ó for ti our sin. sanwó ohun gbogbo gbèsè tí èmi àti ìwọ ìbá máa san ó ti He has san fún wa. paid for our debt all that we're supposed to be paying. hallelujah. Hallelujah. nípasẹ̀ agbára àjíǹde Through the power of resurrection. akéde rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run. He was proclaimed as the child of God. akéde rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ He ọlọ́run. was proclaimed lẹ́yìn ìgbà as tí the wọ́n son ti of sanwó God. akéde gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run. After being paid the ransom, he Nínú was Róòmù orí proclaimed kìíní. as the son of God. in Romans chapter 1 verse 4. Ìwé Róòmù orí kìíní ẹsẹ̀ ìkẹrin. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi nígbà gbogbo yes. nítorí yín yes. nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún yín nínú Kristi Jésù yes. nítorí pé nípasẹ̀ rẹ̀ lé a ti sọ yín di ọlọ́rọ̀. Romans chapter 1 verse 4. And according to the spirit of holiness, yes. designated the Son of God in power by his resurrection from the dead. yes. Even Jesus Christ our Lord the Messiah, the anointed one. Ẹni tí a pinnu rẹ̀ láti jẹ́ ẹni tí a pinnu rẹ̀ Ọlọ́run ló pinnu rẹ̀. Pẹ̀lú agbára ọmọ Ọlọ́run. Ẹbẹ̀rẹ̀ verse 3. Ní ti ọmọ rẹ̀. Ọlọ́run pinnu rẹ̀ yẹ o. A pinnu rẹ̀ ní ti ọmọ a pinnu ọmọ rẹ̀. Kristi ní tí a pinnu rẹ̀ yìí. Regarding his son, tí a bí láti inú irú ọmọ Dáfídì nípasẹ̀ láti irú ọmọ ara. Dáfídì. Who, as to the flesh, yes. was descended from David. Ẹni tí a pinnu rẹ̀ láti jẹ́ pẹ̀lú agbára ọmọ Ọlọ́run. Láti jẹ́ pẹ̀lú agbára ọmọ Ọlọ́run. And as to his divine nature, according to the spirit of holiness, was openly designated the Son of God. Gẹ́gẹ́ bí ẹ̀mí ìwà mímọ́ nípa àjíǹde kúrò nínú òkú. Ọlọ́run ló pinnu rẹ̀ bẹ́ẹ̀. Àní Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ni ó pinnu rẹ̀ bẹ́ẹ̀ nípa agbára àjíǹde. God make that decision through the power of akéde rẹ̀ pé resurrection. òun ni ọmọ Ọlọ́run olùgbàlà o. He was proclaimed. òun ni yóò gbà wá o. òun ni yóò gbà wá o. yóò gbà ẹ́ lórúkọ Jésù o. Iṣẹ́ Àpọ́sítélì orí kejì ẹsẹ̀ 24. Chapter 2 verse 24. Act 2:24. But God raised him up, liberating him from the pangs of death, seeing that it was not possible for him to continue to be controlled or retained by it. Ẹni tí Ọlọ́run gbé dìde. Ọlọ́run ó gbé dìde. Nígbà tí ó ti tú ìrora ikú. Lẹ́yìn ìgbà tó ti tú ìrora ikú. Nítorí tí kò ṣeé ṣe fún un láti dì í mú. Ikú ò ṣeé ṣe láti dì í mú. Death cannot hold him. Ikú ò ṣeé ṣe láti dì í mú. It's impossible for that to hold him. Nípa agbára àjíǹde. Through the power of resurrection. Ọlọ́run fúnra ẹ̀ ni ó gbé dìde. God raised him himself. Ọlọ́run fúnra ẹ̀ gan ni ó fà á sókè. God himself lift him up. Láṣàlẹ̀ ibi tó ṣubú sí ní àṣàlẹ̀ yìí. Where you are falling. Ibi tó ti ń rẹ́kọ̀ọ́ ní àṣàlẹ̀ yìí. Where you have been crawling. Olúwa yóò gbé orúkọ Jésù. Àti gbé Jésù Olúwa dìde. Jesus has been lifted up. Ikú ò lè jẹun lára ẹ̀ mọ́. Death cannot feed on him Ikú ò lè again. dì í mú mọ́. Death cannot hold him. Ẹ̀ṣẹ̀ ò lè ṣe gàba lé orí rẹ̀ mọ́. Sin cannot rule over him again. Tí ìwọ náà tí a bá tẹ fọ̀ ẹ́ dìde pẹ̀lú. Once you are lifted up. Ẹ̀ṣẹ̀ ò ní jọba lé orí rẹ̀ mọ́. Sin will no more rule over you. Ikú ò ní jọba lé orí rẹ̀ mọ́. Death will no more rule over you. Ogun ẹ̀rí kò ní jẹ gàba lé ẹ lórí mọ́. Ìwọ ni kò jẹ́ kí olùgbàlà kó fọ̀ ẹ́ dìde. Allow Jesus to lift you up. Ìwọ ni kò jẹ́ kí olùgbàlà kó náwó ẹ sókè. Allow Jesus to raise your Ìwọ ni kò jẹ́ kí hand. olùgbàlà kó fọ̀ ẹ́ níbi tí o ti ń rákò. Let him lift you up where you Níbi been tí o crawling. tí ọ̀tá ti ń fọ́ ra ọ lórí. Where enemy is rubbing your head. Níbi tí ọ̀tá ti ń tàkó sí ọ. Where enemy is Níbi throwing tí ọ̀tá ti stone ń into tàfà you. sí ọ. Where enemy is shooting arrow Jẹ́ into kí you. Ọlọ́run jẹ́ kí olùgbàlà ní àṣálẹ́ pé kó fà ó dìde. Allow Savior to lift A you ti up. fà á dìde. He has been lifted A up. ti fà á dìde. He has been lifted Ó up. ti já ìrora ikú. He has loosed Ikú ò lè jẹ lára ẹ̀ mọ́. Death cannot Bákan náà ikú ò lè jẹ lára ẹ̀ mọ́ ní orúkọ Jésù. Mo ní ikú ò lè jẹ lára ẹ̀ mọ́ ní. Amen. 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 Part B rẹ̀ Abala kejì. pé bí o ti jẹ́ olùgbàlà fún wa. Mo ní èkíní ni wípé bó ti jẹ́ olùgbàlà fún wa mo ní pé ó wá di arọ́pò wa. He became our substitute because he's our Savior. Ó wá rọ́pò wa. He became our substitute. Ó wá rọ́pò wa. Became our substitute.
Became our substitute. Hallelujah. Hallelujah. Prophet Isaiah 53 verse 4 and 5. Chapter 53. Surely he has borne our griefs, sicknesses, weaknesses, and distresses, and carried our sorrows and pains of punishment. Yet we ignorantly considered him stricken, smitten, and afflicted by God, as if with leprosy. Lóòótọ́ ó ti ru ìbìnújẹ́ wa. Lóòótọ́ ó ti ru ìbìnújẹ́ wa. Ó sì gbé ìkáàánú wa lọ. Gbogbo ìbìnújẹ́ tí ó gbé wá láṣálẹ̀ yìí ó ní gbélé lórí ní orúkọ Jésù. The sorrow you brought in. Ó ti ru ìbìnújẹ́ wa. Yes. Ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà. A kà á bí ẹni tí a nà. Tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run. A ti lù ká bá lù a ti lù Kristi. Christ has been chastised. Tí a sì pọ́n lójú. A ti pọ́n Kristi lójú ká bá pẹ́ lójú. Christ has been afflicted. Ìdí tó rọ́pò wa nìyẹn ó wá rọ́pò wa that is why èwo tẹ́ ká máa pọ́ lójú. As our substitute. Èwo tẹ́ kí a máa ní lára. You that supposed to be oppressed, to be afflicted. Ó wá dúró gẹ́gẹ́ bí arọ́pò wa. Now taking your place. Mo pe ó dúró bí guarantor wa. He is our guarantor. Pé eléyìí ò wípé ẹ bá ṣe ní ìwọ̀ sí mọ́ o. This one. Ẹ má ní eléyìí lára mọ́ o. You should not oppress this one. Ẹ má ní eléyìí lára mọ́. Don't oppress this one. Mo tó láti dúró fún. I'm sufficient to be his substitute. Mo tó láti gbà á. I'm sufficient to Mo tó láti save him. dá a láre. I'm sufficient to set him free. Ó wá rọ́pò wa. He came as our substitute. Òun ni àwọn akọrin kò ní pé ó ní Jésù rọ́pò mi. Ní gbogbo ọ̀nà ó sì fi ẹ̀mí ara rẹ̀ bí. Kò tẹ́jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí mi. Ó sì fẹ́ jẹ̀rẹ̀ ṣe rà padà mi. Jésù rọ́pò mi o. Jésù rọ́pò mi ní gbogbo ọ̀nà. Ó sì fi ẹ̀mí ara rẹ̀ bí. Kò tẹ́jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí mi. Ó sì fẹ́ jẹ̀rẹ̀ ṣe rà padà mi. Yóò rọ́pò wá o. Jésù rọ́pò mi ní gbogbo ọ̀nà. Kò sí fi ẹ̀mí ara rẹ̀ bílẹ̀ nítorí mi. Ó sì fẹ́ jẹ̀rẹ̀ ṣe rà padà mi. Ohun tí ó wá ṣe fún wa léyìí. That is what. Ó wá rọ́pò wa. To serve ó wá rọ́pò wa. To replace us. Gẹ́gẹ́ bí Israelites when they sin. Bá ti dẹ́ṣẹ̀. When Israelites sin. Tí àwọn olórí àlùfáà wọ́n wá ṣe ìrúbọ. The high priest will make a sacrifice. Bẹ́ẹ̀ ni wọ́n rán wọ́n ní kó lọ mú nǹkan wá láti fi ṣe ètùtù ẹ̀ṣẹ̀ yẹn. The sinner will have to bring something for the sacrifice. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Jẹ́ ká wo ìbéèrè Lẹ́bẹ́tíkù orí 16. Leviticus chapter 16. Tí a bá kà á. Then Aaron shall offer the goats on which kí Aaron the kò Lord mú kíni o. ewúrẹ́ tí. A mú ewúrẹ́ wá. Aaron. Olórí àlùfáà nìyẹn a mú wọ́n ní kó mú ewúrẹ́ wá. A goat. Kí la wá fi ṣe? Yes. Kí ó sì fi rú ẹbọ ẹ̀ṣẹ̀. A wá fi rú ẹbọ ẹ̀ṣẹ̀. For sin sacrifice. Fi rú ẹbọ. They will use that goat. Fún ẹ̀ṣẹ̀ wọn. For sacrifice. Ewúrẹ́ ni ó máa dípò ní bíbẹ̀ ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ti dá ewúrẹ́ yẹn ni ó máa ní àbí ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ yẹn. This goat will be a substitute. Mo ń ṣàlàyé pé bí Jésù ṣe rọ́pò wa ni o bẹ́ẹ̀ náà ni ewúrẹ́ yẹn wọ́n á mú gẹ́gẹ́ bí wọ́n á fi ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wọn. I'm talking about how Jesus came as our substitute, so also all these goats. That is what they use them for. Ṣùgbọ́n ewúrẹ́ tí ìbò mú fún Asásẹ́lì. Ewúrẹ́ Asásẹ́lì. Ó ní kí ó mú wá láàyè síwájú Olúwa. A mú wá láàyè síwájú kí la pé o. Síwájú Olúwa. Láti fi ṣe ètùtù. Wọ́n á fi ṣe ètùtù. Àti kí ó sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ sí ijù fún Asásẹ́lì. Asásẹ́lì. Fi ṣe ètùtù tán wọ́n á jọ̀wọ́ rẹ̀ lọ sí ijù. After that, it will be released to the. Hallelujah. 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 Ẹsẹ̀ 20 Kí Árónì kí ó sì fi ọwọ́ rẹ̀ méjèèjì. lé orí rẹ̀ Árónì wọ́n ní àfọwọ́ lé ewúrẹ́ yìí
kí ó sì jẹ́wọ́ gbogbo àìṣedéédé àwọn ọmọ Ísírẹ́lì sórí rẹ̀. Ísírẹ́lì á jẹ́wọ́ sí ọwọ́ ewúrẹ́ yìí. He will confess all the sins. Àti gbogbo ìrékọjá wọn. Àti gbogbo ìrékọjá gbogbo ẹ̀ṣẹ̀ wọn pátápátá. Àti gbogbo ẹ̀ṣẹ̀ wọn. Àti gbogbo ẹ̀ṣẹ̀ wọn. Kí ó sì fi wọ́n lé orí ewúrẹ́ náà. Wọ́n á fi lé orí ewúrẹ́ náà. Kí ó sì ti ọwọ́ ẹni tí ó yẹ rán lọ sí ìjù. Wọ́n wá rán. Kí ó sì fi gbogbo àìṣedéédé wọn. Ìgbà tó bá lọ sí ní ìjù, á wá kó gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá yẹ. This goat á kó lọ. will bear all the sins committed by the Israelites. Ẹran tí wọ́n rán wọn ní rí mọ́ o. This goat ó di ohun gbàgbé nìyẹn. Ó di ohun gbàgbé nìyẹn. Wọ́n ní rí ewúrẹ́ yẹn mọ́. This goat will not return to them again. Wọ́n tó lọ́ọ̀dù máa ń ṣe ní májèmí lálẹ́ nìyẹn. That is what they normally do in those days. Ó sì máa ń ṣe ẹ́ ní ọdọọdún ló máa ń ṣe yẹn. That is what the high priest will be doing. Olórí àlùfáà ẹ̀ tó wá rọ́pò wa yìí. But this our substitute. Ó ti fi ara ẹ̀rú ẹ bọ. He now offer himself as sacrifice. Ó ti fẹ́rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa. He surrender himself for our sin. Ọ̀dọ́ àgùntàn ni. Alam. Ẹni pé wọ́n ní ewúrẹ́ ọ̀dọ́ àgùntàn ni. That is that. Bẹ́ẹ̀ náà ni Kristi náà jẹ́ ọ̀dọ́ àgùntàn. Jesus is a lamb. Tí a ti pa tó wá ru ẹ̀ṣẹ̀ wa. Slaughter to bear our sin. Ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. According to John chapter 1 verse 29. Kejì. Yes. Jòhánù rí Jésù ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Jòhánù rí Kristi tó ń bọ̀. Ó wí pé. Wò ó. Ó ní wò ó. Ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Kílá pé ọ̀dọ́ àgùntàn tí a rán lọ sí ìjù. Like the goat. Tí ó di ohun tí a tó kó ẹ̀ṣẹ̀ wọn lọ. Tí ó di ohun ìgbàgbé. Bẹ́ẹ̀ náà ni Kristi náà. So also. Ó ti kó ẹ̀ṣẹ̀ wa lọ. Jesus. Ìdí tó bá olófurufú ó wá kó ẹ̀ṣẹ̀ wa lọ. Ó ní ẹ̀ṣẹ̀ wa àti ẹ̀ṣẹ̀ dédé òun kì yóò rántí mọ́. Our sin and our iniquity will remember no more. Ó ti rọ́pò wa o. He is our substitute today. Ẹ̀ṣẹ̀ gbọ́dọ̀ jẹ́ ìjọba lé olórí mọ́. Therefore sin should not rule over you again. Ẹ̀ṣẹ̀ gbọ́dọ̀ borí rẹ mọ́. Sin should not overcome you again. Ẹni tó rọ́pò wa ó ń bẹ nítòsí. Our substitute is by our side. Ẹni tó rọ́pò wa ó ń bẹ nítòsí. Our substitute is by our side. Ẹni tó wá rọ́pò ó ń bẹ nítòsí. Our substitute is by our side. Yóò gbà lórúkọ Jésù. Save you. Mo ní èkejì. Second. Mo ní nípasẹ̀ ikú rẹ̀. True is dead. Ó dá ẹ̀ṣẹ̀ lẹ́jọ́. He judged sin. Nípasẹ̀ ikú rẹ̀ ó dá ẹ̀ṣẹ̀ lẹ́jọ́. True is dead. He judged sin. Kí a bá dá ẹ lẹ́jọ́ mọ́. Lest we be judged. Kí a bá dá ẹ lẹ́jọ́ mọ́. Lest we be judged. Kí a bá dá ẹ lẹ́jọ́ mọ́. Lest we be judged. Ó kú torí ti èmi àti He ìwọ. died for our sin. Kọ́ńtì kìnìún orí kan dógún sọ fún wa. According to 1 Corinthians chapter 15. Tí Paul ṣàlàyé fún wa. Which Paul explained to us. Ẹsẹ̀ kẹrin. Verse 4. Àti pé a sìnkú rẹ̀. Àti pé a sìnkú rẹ̀. Àti pé ó jíǹde ní ijọ́ kẹta. Ẹbẹ̀ nípa tírè. Nítorí pé síwájú ohun gbogbo. Síwájú ohun gbogbo. Mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́. Ó nù fi lé wa lọ́wọ́ ohun tó ti gbà. That he handed over what he has received. Bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Kí ni kí n ṣe fún wa o? Ó kú torí ẹ̀ṣẹ̀ wa. Ó ní gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. According to the scripture. Yes. Àti pé a sìnkú rẹ̀. Àti pé a sìnkú rẹ̀. Àti pé ó jíǹde ní ijọ́ kẹta. Ó jíǹde ní ọjọ́ kẹta. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. According to the scripture. Ó ti jíǹde. He has resurrected. Nípa bẹ́ẹ̀ nípasẹ̀ ikú rẹ̀ a ṣe ìdájọ́ ẹ̀ṣẹ̀. Is dead. Sin a was ṣe judged. ìdájọ́ ẹ̀ṣẹ̀. Sin was raised. In Romans chapter 8. Ní ìwé Róòmù orí kẹjọ. Verse 3 and 4. Ẹsẹ̀ ìkẹta sí kẹrin. Romans 8:3 and 4. Ẹsẹ̀ kẹta kẹrin. For God has done what the law could not do. Its power being weakened by the flesh. Yes. The entire nature of man without the Holy Spirit, sending his own Son in the guise of sinful flesh, and as an offering for sin, God condemned sin in the flesh, subdued, overcame, deprived it of its power over all who accept that sacrifice. Nítorí ohun tí òfin kò lè ṣe. Ohun tí òfin ò lè ṣe. Bí ó ti jẹ́ aláìlera nítorí ara. Òfin kò ní agbára láti gbani. Òfin jẹ́ atọ́ka, is a school master. Ó jẹ́ tọ́ka ni. Law is a school master. Kò ní ipá láti gbani là. He has no power to say. Pé nípa bẹ́ẹ̀ tí tó wá nípa òun pò fi mọ́, ò lè pò òfin mọ́, ò lè kó ògo òfin já. You cannot even keep the law. Òfin ò ní agbára lé orí ẹ̀ṣẹ̀. Law
has no power over sin. It's only a schoolmaster. The person that came to judge sin. Ọlọ́run náà mú tìkára rẹ̀ lé àwòrán ara ẹ̀ṣẹ̀. Ó rán ọmọ rẹ̀ ní àwòrán ara inú ẹ̀ṣẹ̀ yẹn. Àti bí ẹbọ fún ẹ̀ṣẹ̀. Àti fún ẹbọ fún ẹ̀ṣẹ̀. Ó sì dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara. And he judged sin in all. Tó jẹ́ fún wa o. Ó dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara. He judged sin. Ó dá ẹ̀ṣẹ̀ ní ara. He judged sin. Ó fi òpin sí ẹ̀ṣẹ̀. He put an end to the law. Ó fi òpin sí ẹ̀ṣẹ̀. He put an end to sin. Pé ẹ̀ṣẹ̀ àdúgbò rẹ̀ mọ́. That sin we will never hear about it. Àdúgbò rẹ̀ ẹ̀ṣẹ̀ mọ́. You will not hear about sin again. That is his purpose. Láti wà ní abẹ́ ìjẹ ẹ̀ṣẹ̀ mọ́. Therefore, you need not to be in the state of sin. Tí o bá ti gba iṣẹ́ ìràpadà tí Jésù ṣe fún wa. Once you believe in the work of redemption of Christ, you believe in the redemption work of Christ, you trust in the death and its redemption and its resurrection. You believe or you trust in the power that raised sin. Therefore, sin will not have power over you. Sin will not have power over you. Sin had been judged. Amen. Hallelujah. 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 He silenced the enemy, our enemy or adversary. He silenced our adversary. The enemy that is waging war against us. The enemy that is suppressing us. Enemy that is shooting arrow into the life of man. This person, Jesus, we are talking about, has silenced. Once someone is silent, that keep your mouth shut there. If such person should rise up and try to talk, maybe in the congregation of kings or in the meeting of kings, maybe our king, he is in the midst of the sea. If there is a noise and he says let there be silence, and if someone is trying to brag, what will happen to his? He has to take the chieftain's once king commanded, no one should disobey that command. The same thing, enemy has been silent. The enemy that is bragging in your life, enemy that is speaking something to your life, enemy that is speaking contrary to your hearing. All strange voices that enemy has been silent. Hebrews chapter 2 verse 9. We are able to see Jesus, who was ranked lower than the angels for a little while, crowned with glory and honor because of his having suffered death. Yes. In order that by the grace or merited favor of God to us sinners, we might experience death for every individual person. Àní Jésù. Ẹni tí a fi ògo àti ọlá dé ilé adé. Nítorí ìjìyà ikú. Kí ó lè tọ́ ikú wò fún olúkúlùkù ènìyàn. Fún olúkúlùkù ènìyàn. Ikú tó ń gé ayé èèyàn kúrú. Ó rárá ẹ̀ kó lè tẹ ikú wò. Kó bá tẹ ikú wò. Kí ikú wò máa jẹun lára rẹ mọ́. Ẹni tí ó ti tẹ ikú wò torí tèmi àti ìwọ. Ẹsẹ̀ kẹrìnlá. Ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti jẹ́ alábàápín ara ohun ẹ̀jẹ̀ sì ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti pa ikú pa ẹni tí ó ní agbára ikú run. Èyí ni ní èṣù. Kí ó lè pa ẹni tó ní agbára ikú lọ́wọ́, kí ó lè parun. Nípa bẹ́ẹ̀ ó ti pa ẹni tó gbé ikú lọ́wọ́. Ẹni tó ti gbé ikú lọ́wọ́ òun ní èṣù. Ó ń gbé ikú yálé káàkiri. Ó ń rìn káàkiri. Ó ń búramù káàkiri. Roaring
about. Ó wá tí yóò pàjẹ́. Seeking to whom to ó wá tí yóò gé ayé rẹ̀ kúrú. Looking for someone ó to wá tí yóò fi ẹ̀mí rẹ̀ ṣòfò. Looking for someone to waste his life. Ó wá tí yóò sọ ayé ìdí asán. Looking for someone to render their life useless. Ṣùgbọ́n ẹnìkan ní agbára lé lórí. Someone has power. Òun ló wá pẹ́ lẹ́nu mọ́. That person silent. Níwọ̀n bá tí wọ́n bá ti ju ẹ̀rẹ́ sínú Jésù Kristi. Once you surrender yourself into tí o bá yẹ lé Jésù lọ́wọ́. Surrender your life unto him. Ikú ò ní jẹ lára rẹ mọ́ o. Amen. Ikú ò ní jẹ lára rẹ mọ́ o. Amen. Ẹni yìí òun ló ti gbé ikú mì. This person he has swallowed death. Ẹni yìí ni ó ti ṣẹ́gun ikú. He overcame death. Ó ní ikú tó tóbi eléyìí. This how old ikú yẹn sì ni òun ni ọ̀tá wa. And is our enemy. Ikú yẹn sì ni lohun tí à ń bẹ̀rù. This death is what we are afraid. Ikú yìí àwọn èèyàn wọ́n di irú èṣù ní ọjọ́ òní. Because of death, many people became àwọn èèyàn wà ní abẹ́ ìṣàkóso ní ọjọ́ òní. They became. Torí ìbẹ̀rù ikú yìí wọ́n wà ní abẹ́ ìṣàkóso wòlíì àwọn ìṣàkóso ọ̀tá. Because of the fear of death. Ẹnìkan tó ní agbára. Under prophet. Tí Timothy kejì. Somebody that now has power. Àti kẹ́kọ̀ọ́ sọ fún wa, ó rẹ̀ tó bí eléyìí. Tó gbà wá lọ́wọ́ ikú ńlá bí eléyìí. Someone that delivered us from sorrow. Ó ló gbà wá. Òun ló gbà wá. Ó ní yóò sì máa gbà wá. And we will continue to òun ló gbà wá lọ́wọ́ ikú ńlá yẹn. Deliver us from this great death. Ikú tó ń gbé ayé èèyàn kúrú. The death that is cutting short the life. The death that Ikú render tó jẹ́ kéèyàn kí ó débi ìyá nípa ikú. That will never allow man to get to the life. This person we are talking about, ó ti gbà á lọ́wọ́ ẹni yẹn o. He has delivered us from that. Jẹ́ ká gbà lé àṣálẹ́ yìí. Let Christ save you. Gbogbo ọ̀rẹ́ ikú, gbogbo pronouncement ikú tá a sọ sínú ayé rẹ. All the pronouncements of death. Gbogbo àwọn ọ̀rọ̀ tá a sọ sínú ayé rẹ. All wrong words. Bẹ́ẹ̀ni gbé àwọn ẹ̀mí rẹ lọ. Bẹ́ẹ̀ni gbé àgé ayé rẹ kúrú. Láti àṣálẹ́ òní gbúrò ẹ̀ lórúkọ Jésù. Amen. Ó ní tó gbà wọ́n lọ́wọ́ ikú ńlá bí eléyìí. Deliver us from Tímótì kejì. Orí kìíní ẹsẹ̀ kẹwàá. Chapter 1 verse 10. Ṣùgbọ́n tí a fi hàn nísinsìnyí nípa ìfarahàn Jésù Kristi olùgbàlà wa olùgbàlà wa ẹni tí ó pa ikú rẹ́ tí ó sì mú ìyè àti àìdíbàjẹ́ wá sí ìmọ́lẹ̀ nípasẹ̀ ìhìnrere. Nípasẹ̀ kí la pé ìhìnrere ló ń bọ́lá kálẹ̀ yìí. Ó ti mú ìyè wá bá wa. Ó ti gbà ọ́ lọ́wọ́ ikú. Ó ti fún wa ní ìyè. Jésù oníkẹ́tẹ́ bá gbọ́n tí mò ń sọ yìí gbọ́. Ìjọ ìta bá bàtú ti bọ̀. Oníkẹ́tẹ́ bá gbọ́n tí mò ń sọ yìí gbọ́. Ẹ bá gbọ́ ọ̀rọ̀ mi gbọ́. Tí o bá tẹ́wọ́ gbà á tó náání rẹ̀. Tí o sọ pọ̀ rẹ̀ nìyẹn ni. Tí o sọ pé wàásù ti wá nìyẹn. Ó ní wá gbọ́ ọ̀rọ̀ náà gbọ́. Ìjọ ìta bá bàtú 24 ẹ̀ bá kà mọ́. Lóòótọ́ ni mo wí fún yín. Lóòótọ́ ni mo wí fún wa. Ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ mi tí ó bá sì gba ẹni tí ó mú mi gbọ́. Kí ni o gbọ́ láṣálẹ́ yìí? The question is, what have you heard? Kí ni o gbọ́ láṣálẹ́ yìí? Have you heard anything this evening? Kí ni àwọn kó tó o gbọ́ láṣálẹ́ yìí? What are those points you've heard? Ṣé ọ̀rọ̀ náà ti wọ́n náà kọ̀ rẹ bí? Has the word of God entered your heart? Ṣé o ti rí Kristi bẹ́ẹ̀ pé òun lè kóso ló lè gbà ẹ́? Have you seen Christ as nínú wàhálà ṣe gbé wàhálà tí o rí Kristi kó lè gbà ẹ́? In the trouble you came with, ìdúró tó dé bẹ́ẹ̀ tí o rí Kristi kó lè gbà ẹ́? And in the trouble you find nínú wàhálà tí o yí ẹ ká tí o rí Kristi kó lè gbà ẹ́? In the trouble that encompasses o ní tí wàá gbọ́ ọ̀rọ̀ mi tí wàá gbọ́ ọ̀rọ̀ mi tí o ń gbọ́ láṣálẹ́ yìí tí ọ̀pẹ́ tẹ̀ wá ń bì yìí àbò ń sùn lọ́nà àbò ń làlá gan-an abẹ́pẹ̀tẹ̀ ẹ̀ ka wọ́lọ́wọ́lọ́ báyìí gan ni ọkùnrin ẹ̀ ṣe àtẹ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ohun tí a sọ ọkọ̀ tó ẹ̀ sí bèrè rárá ẹni bá gbọ́ ọ̀rọ̀ mi ẹni bá gbọ́ ọ̀rọ̀ mi kí ni ìpín tirẹ̀ mọ́ yẹ́sùn kí ni ìpín tirẹ̀ rẹ̀ ni bẹ́ẹ̀. Tí ó bá sì gbẹ́ ẹni tí ó rán mi gbọ́ ó ní ìyè tí kò ní pẹ̀kun. pé àwọn fúnra wa ni afúnra wa síbí yìí o má rò pé àwọn fúnra wa ni agbẹ́ra wa síbí yìí má rò pé ìwàásù tẹ̀ra wa náà ń ṣe yìí ìwàásù olùgbàlà ìwàásù olùgbàlà ó ní Jésù kú àti òkú rẹ̀ ó sọ̀kalẹ̀ lókèrè ọ̀run ó jókòó lọ́wọ́ tó Ọlọ́run láti máa bẹ̀bẹ̀ fún wa. ó jókòó lọ́wọ́ tó Ọlọ́run láti máa bẹ̀bẹ̀ fún jọ. Òtítọ́ ni òtítọ́ ni Jésù kò lè.
jíde níjọ́ kẹta ó jíde níjọ́ kẹta ó gòkèrè ọ̀run ó gòkèrè. tí o tó lọ gbọ́ ọ̀rọ̀ yìí kó ló tòótọ́ tí o tó lọ ó gbà yìí kó o ti kú torí tì rẹ. you believe he died for your sin. a ti dá ẹ̀ṣẹ̀ lẹ́jọ́ torí tì rẹ. sin has been judged for your sin. a ti pọ̀ tẹ́lẹ̀ mọ́ torí tì rẹ. enemy have been silent for your sin. kí o tí o gbà yìí pé o ti rọ pẹ̀lú tòótọ́. do you believe that. tí o gbà yẹn pẹ̀lú tòótọ́. do you believe that. ẹ bá gbọ́ ọ̀rọ̀ mi gbọ́. anyone who hear tó my gba wàásù yìí gbọ́. tó sinmi lọ́rọ̀ yìí. tí o sinmi pé tí o tó pọ̀ ọ̀rọ̀ wàásù ti wà ní. you didn't assume. ó bẹ̀rẹ̀ àti ń gbọ́ náà. ó bẹ̀rẹ̀ àti ń wẹ tí ẹ̀wàásù náà ti ń jáde. ọ̀pẹ̀ ìgbàgbọ́ ni bàbá àgbà máa ń sọ gan fún wa. èmi kan tilẹ̀ má èmi kan lè sọ́jú olúwàásù yìí gan. kí ni wọ́n tó ń sọ bẹ́ẹ̀ tí èmi ò lè sọ. what is he saying that I cannot do. ìbá tẹ́wọ́ tó ti bí nǹkan máa sọ jùlé yìí lọ. even I should be in his place I should do more. àbí mo lè ṣe jùlé yìí lọ gan. I can even do more than that. tí ò ná ọ̀rọ̀ náà tí ò ka ọ̀rọ̀ náà sí. tí ò ná ní rẹ̀. you don't honour the word. ó ní tí wàá gbọ́ ọ̀rọ̀ mi gbọ́. ẹ tí wàá gbọ́ ọ̀rọ̀ mi gbọ́. ẹ tí wàá gbọ́ ọ̀rọ̀ mi gbọ́. kí ni wí mọ́tò fún wa o. ó ní iyè tí kò ní pẹ̀kun. kí ló ní o ó ní iyè. kí ló ní o. ó ní iyè tí kò ní pẹ̀kun. èkìlẹ̀ Jòhánù. First John. kò sínú ẹsẹ̀ yẹ o nínú mo kà yọ èkìlẹ̀ Jòhánù. First John. chapter 4 verse 4. orí kẹ́rin ẹsẹ̀. ẹ̀yin ọmọ mi ti Ọlọ́run ni ẹ̀yin. ti Ọlọ́run ni ẹ̀yin. ẹ̀yin sì ti ṣẹ́gun wọn. a ti ṣẹ́gun wọn. nítorí ẹni tí ń bẹ nínú yín ju ẹni tí ń bẹ nínú ayé lọ. yes. ti ayé ni wọ́n. no I think chapter 5 verse 4. ayé èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé. yes. àní ìgbàgbọ́ wa. I'm sorry ọ̀pẹ ẹ̀gbẹ́ lò. ìyè yìí sì ń bẹ nínú ọmọ rẹ̀. ìyè yìí ń bẹ nínú ọmọ. ẹni tí ó bá ní ọmọ. ẹni tí ó bá ti ní ọmọ. ó ní ìyè. kí ló ní o. ó ní ìyè. ẹni tí ó ti ní kí ló ní o. ó ní ìyè. ẹni tí kò bá sì ní ọmọ Ọlọ́run. ẹni tí kò bá ní ọmọ. kò ní ìyè. qd kò ní ìyè. such person that has no son has nìyẹn no life. tí o bá ti gbọmọ gbọ́ tí o gbólùgbàlà gbọ́ ò ní ìyè. you don't have life. ọkàn ń wá lásán ni. you are only coming. ọkàn ń wá ṣọ́ọ̀ṣì lásán ni. coming to church in vain. ọkàn bọ́ kójọ sálásán ni. you are only gathering in vain. ẹni yóò ní ìyè o. that person has no life. ṣùgbọ́n ẹni bá ti gbọmọ gbọ́. he who believes the kí ló ní o. ò ní ìyè. tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yìí gbọ́. you believe this word. tó náání ọ̀rọ̀ yìí. honour this word. ò ní ìyè o. you have life. ìyè Kristi ó da tìrẹ. the life of Christ sọ become fúnra yours. rẹ pé ìyè Kristi ó da tèmi. tell yourself the life of pé mo Christ ti become ní mine. ìyè. I have life. pé mo ti ní ìyè. I have life. ikú ò lè jẹun lára mi mọ́. Death can no more feed a on ti me. pa ọ̀tẹ́lẹ́nu mọ́ nínú ayé mi. Enemy have been silent. ọ̀tá ò rà inú ayé mi mọ́. Enemy have no chance. ọ̀tá ò lè sòkò sínú ayé mi mọ́. Enemy cannot ọ̀tá ò lè ní mi lára mọ́. Enemy cannot afflict a me ti again. pa ọ̀tẹ́lẹ́nu mọ́. Enemy have been silent. a ti pa ọ̀tẹ́lẹ́nu mọ́. Enemy have been mo silent. ti ní ìyè. I have life. mo ti ní ìyè. I have life. hallelujah. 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 ẹ̀ka rẹ̀ mo ní lẹ́yìn ìgbà tí ó gòkè lọ sí ọ̀run pẹ̀lú ẹ̀jẹ̀ náà ẹ̀jẹ̀ ara rẹ̀. He ascended into heaven with his ó own gòkè lọ blood. sí ọ̀run pẹ̀lú ẹ̀jẹ̀ ara rẹ̀. He ascended into heaven with nígbà his tó own gbé ẹ̀jẹ̀ lọ sọ́run blood. báyìí nígbà When tó he took gbé it ẹ̀jẹ̀ up, lẹ́yìn ìgbà tó ti lo ogójì nínú ayé ó padà sọ́dọ̀ Ọlọ́run lọ́hùn. he returned to God. ó wá in jókòó heaven. ìgbà tó gbé ẹ̀jẹ̀ yẹn lọ. When he took the tó blood, gbé ẹ̀jẹ̀ yẹn lọ. when he took tó the gbé blood ẹ̀jẹ̀ yẹn lọ. there, while he was taking the blood there, hallelujah. shout hallelujah. in John chapter 20 Ìwé Jòhánù orí ogun. káwọ̀ ìṣẹ̀lẹ̀ tó ó ṣẹlẹ̀. Let's see what really happened. láti ẹsẹ̀ nítorí tí èmi kò tí ì gòkè lọ sọ́dọ̀ bàbá ẹbẹ̀ mi. ní kábàṣẹ́ yìí dé ẹbẹ̀ ní 13 kí abẹ́ tí wọ́n sọ ń bẹ̀ yẹ. wọ́n sì fún un pé yes obìnrin yìí obìnrin yìí. èyí ṣe tí wọ́n fi ń sọkún. ó sì fún wọn pé nítorí tí wọ́n ti gbé olúwa mi kò sì mọ ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. yes. nígbà tó ti wí èyí tán ó sì Jésù dúró kò sì mọ̀ pé Jésù ni. yes. ó wí fún un pé Rábónì. Rábónì èyí tí ó jẹ́ olùkọ́ni. olùkọ́ni.
Jésù wí fún un pé má ṣe fi ọwọ́ kàn mí. Má fi ọwọ́ kàn mí. Torí tí èmi kò tí ì gòkè lọ sọ́dọ̀ bàbá mi. Ẹni pé lẹ́yìn àjíǹde Jésù nìyẹn o. Ó fẹ́ lọ sọ́dọ̀ bàbá. Ní Maria pàdé rẹ̀ ó ń ṣọ́bojì rẹ̀. Mary met him. Ó ti ń retí dàtí ẹni ibi tá a gbé òkú ẹni yìí sí. She had been expecting, she was looking for where òun fúnra ó jáde sí Maria. But he ó himself fara Maria. He appeared unto Nínú pàdé Olúwa yóò fara yẹn lórúkọ Jésù. Jesus will appear unto you in Maria kò lọ ní owó òfo. Mary never kò sọ àsọdànù níbi bojì Jésù olùgbàlà. He never returned home. Kò sunkún àsọdànù ní. He never wept. She never wept. Níbi Jésù níbi bojì Jésù olùgbàlà. In the grave of Christ. Kò sọ àsọdànù. He never wept in vain. Òtútù burúkú ò pa Maria tán. She never felt cold. Ó rí olùgbàlà. In vain. Bó ṣe ń ṣọ́ olùgbàlà yìí. As he was. Bó ṣe ń retí olùgbàlà yìí. As she was ó mà rí olùgbàlà náà. Eventually she saw him. Ó ní pátí ìfọwọ́kàn mi. Torí pé mi ò tí ṣe olùgbò tán pátápátá. Mi ò tí gbé ẹbọ dé bàbá. Ọlọ́run ò tí rí ẹ̀jẹ̀. Father is yet to Ọlọ́run see the ò tí rí ẹ̀jẹ̀. He is yet to see the Ọlọ́run ò blood. tí rí He ẹ̀jẹ̀. is yet to see the Ó wá blood. ní pé má fọwọ́ kàn mí. Yes, touch me now. Má fọwọ́ kàn mí. Touch me now. Yes mọ̀ ẹ má fọwọ́ kàn mí. Touch me now. Má fọwọ́ kàn mí. Nítorí tí èmi kò tí ì gòkè lọ sọ́dọ̀ bàbá mi. Yes. Ṣùgbọ́n lọ sọ́dọ̀ àwọn arákùnrin mi. Yes. Sì wí fún wọn pé èmi ń gòkè lọ sọ́dọ̀ bàbá mi. Yes. Àti bàbá yín. Àti bàbá yín. Àti sọ́dọ̀ Ọlọ́run mi. Pé òun lọ sọ́dọ̀ bàbá òun lọ sọ́dọ̀ bàbá mi báyìí o. Going to my father. Àti sọ́dọ̀ bàbá yín náà pẹ̀lú. To your father. Pé bàbá yìí bàbá mi ni. He is my father. Bàbá yín náà ni. He is your father as well. Òun lọ sọ́dọ̀ rẹ̀ báyìí. Going to him now. Bọ́n fún lọ fi iṣẹ́ ìràpá iṣẹ́ tó ń ṣe yìí òun fún lọ gbé wọn bàbá. I want to reveal. Torí ẹni bá rán ní iṣẹ́ ni à ń bẹ̀rù. Whoever send you ẹni bá rán ní iṣẹ́ ni à lọ ń jàbọ̀ fún. Someone who send you ọlọ jàbọ̀ fún bàbá. He went back to to father dé Olúwa. to give report. Ó ní àbọ̀rẹ́ o bàbá kò jíṣẹ́ tó rán mi. Àbọ̀rẹ́ o Jésù. Àbọ̀rẹ́ o Jésù. Àbọ̀rẹ́ o Jésù. Kò jíṣẹ́ tó rán mi. Àbọ̀rẹ́ o Jésù. Ó dé bàbá. Took the blood. Ó gbé ẹ̀jẹ̀ lọ. Oníbèdè pé ó ní ẹ̀sùn ìwọ náà mọ́ ẹ̀fọ́ náà mọ́ ìwo pẹpẹ lọ́hùn. Ó gbé kalẹ̀ báyìí. Ọlọ́run ti ń rèé dojúmọ́. Ọlọ́run ń rèé dojúmọ́. Ọlọ́run ń rèé dojúmọ́. Àní ẹ̀jẹ̀ wọn ti kálá rẹ̀ ní ó gbé lọ. Ẹ̀jẹ̀ ìwé pẹ̀lú orí kẹsàn-án sọ fún ó ní ẹ̀jẹ̀ wọn ti kálá rẹ̀. Kì í ṣe ẹ̀jẹ̀ màálù. Kì í ṣe ẹ̀jẹ̀ ewúrẹ́. Kì í ṣe ẹ̀jẹ̀ ewúrẹ́. Ẹ̀jẹ̀ wọn ti kálá rẹ̀. Ẹ̀jẹ̀ wọn ti kálá rẹ̀. Ó gbé sọ́dọ̀ bàbá. Ó gbé sọ́dọ̀ bàbá. Bàbá ti rí ìgbà tí bàbá rí. Ìgbà tí bàbá rí. When God saw him, ẹni bàbá yọ. he was pleased. ẹni bàbá yọ. He was pleased. ẹni bàbá yọ. He was pleased. olùkọ́ ní ẹ̀karùn-ún wípé. That is why point number 5 there says. pé mo ní ó tu Ọlọ́run lójú. God was appeased. ó tu Ọlọ́run lójú. He appeased God. ó ti rí ẹ̀jẹ̀. Once he said ẹni Ọlọ́run yọ. God was appeased. Ọlọ́run bínú sí wa mọ́. God is no more Ọlọ́run yọnu mọ́. furious at all. Ọlọ́run yọnu. He is now kò bínú appeased. sí ìyàn mọ́. He is no more ó ti rí ẹ̀jẹ̀. ó ti rí ẹ̀jẹ̀. He has seen the nígbà blood. tó ti fi ẹ̀jẹ̀ ṣiṣẹ́ ẹ̀jẹ̀ lágbára ṣe àgbélébùú. Once he has used the Ìkòló ṣe blood. ta wọ́n àpá 20. Mọ́tàdé wo Kólósè orí kìíní ẹsẹ̀ ogún. Àti nípasẹ̀ rẹ̀ láti bá ohun gbogbo làjà. Abọ́ ohun gbogbo làjà. Lẹ́yìn tó ti fi ẹ̀jẹ̀ àgbélébù rẹ̀ parí ìjà. Ló parí ìjà o. Ẹ̀jẹ̀ àgbélébù. Ló parí ìjà o. Ló parí ìjà o. Ó ti fi ẹ̀jẹ̀ parí ìjà. Ó ti fi ẹ̀jẹ̀ parí ìjà. Inú ọ̀rọ̀ máa ń dùn nígbà tó bá ti rí ẹ̀jẹ̀. Nígbà tó bá ti rí ẹ̀jẹ̀ inú ọ̀rọ̀ máa ń dùn. When he sees sacrifice, he is always happy. Nígbà tó bá ti rí ìrúbọ inú ọ̀rọ̀ máa ń dùn. When he sees atonement. Ìgbà tí àwọn kan tí wọ́n kóra wọn jọ. When some people gather themselves. Tí wọ́n di ìtẹ̀ mọ́ Kórà ní Bíbélì. They conspire against Moses. Tí wọ́n ní pé Mose eléyìí kan ti ṣe ká ti pọ̀ jù lọ. They said Moses, this is much of you. This is too much of you. Enough is enough. We want to let us let ọ̀tẹ̀ Kórà nìyẹn. That is a conspiracy of Moses. But Moses. Moses.
He appeased God. He appeased God. If not for the sacrifice, God was appeased. God was appeased. Numbers 16 verse 44 to 48. That is in Numbers 16. So also the Jews is blood. God is no more. God is more. God has been appeased. He has been appeased for our sake. After the appeasement, he requested something. Jesus requested for something. Do this thing for me. Do this thing for me. What is his request? He's asking for salvation. Jesus is asking for salvation. Asking for salvation. Save now. Save now. I mustn't do this in vain. I must not sit down here and pray. You must save now. Let salvation occur today. Brethren, brothers and sisters, today is day of salvation. Today is day of mercy. If you are yet to receive that mercy of salvation, this man is by the right hand of God. He has requested for salvation. Save now, O God. Save now, O God. Orin Dáfídì orí kejìdínlọ́gọ́fà. He said, save now, O God. Once when salvation is now, then peace follows. Peace will follow. Peace will follow. It is only in salvation. No salvation. No salvation. Don't be wondering about. Be wondering about. In salvation. God give me peace. Ask the person, have you saved? Once that person is saved, peace will reign. The meaning of salvation is that peace is embedded in it. Joy of the Lord is here. The joy of the Lord. The joy that will help you to walk with God, to follow God. Then wonder, signs and wonders of God. These signs and wonders we are supposed to be spending money on. You see the signs and wonders of God. Wọ́n máa rí ìjẹun Ọlọ́run bẹ̀ sí orúkọ Jésù. Ìbùkún Ọlọ́run á jẹ́ tirẹ̀. The blessing of God will be yours. Ìbùkún Ọlọ́run á jẹ́ tirẹ̀. The blessing will follow. Àlùjọ á jẹ́ tirẹ̀. The blessing will follow. Láṣálẹ̀ àlùjọ yóò tètè ní orúkọ Jésù. Ó bèrè fún ìgbàlà. Ó bèrè fún ìgbàlà. Léèlì ọjọ́ ìgbàlà. Léèlì ọjọ́ ìgbàlà. Ẹni ó lè gbà títí dé òpin. To the uttermost part of the world. Ibi tá a bẹ̀rẹ̀ náà nìyẹn o. That is where we started. Hebrews chapter 7 verse 25. Ebéèrè orí kejì ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Dábìtàn. Ọlọ́run wá. Ẹni tó lè gbà títí dé òpin. Ṣé òótọ́ ló tọ́ wá láṣálẹ́ yìí? Ṣé òótọ́ ló tọ́ wá láṣálẹ́ yìí? Ṣé òótọ́ ló ọbẹ̀ ìbáyé rẹ̀ fún láṣálẹ́ yìí? You want to give him your life? Ṣé òótọ́ ló fẹ́ yàn àdáyé rẹ̀ fún láṣálẹ́ yìí? Ẹni tó bá tọ̀ ọ́ wá. Ẹni tó bá tọ̀ ọ́ wá. Ó lè gbà títí dé òpin. Ó lè gbà títí dé òpin. Ó ní ò lè gbà láti títí dé òpin. Ó lè gbà láti títí dé òpin. Bí wọ́n bá gbàgbọ́ ìwọ yóò rí ẹ́. Jésù lè gbàlà dé òpin. Ó lè gbàlà o. Ó lè gbàlà títí dé òpin. Ó lè gbàlà dé òpin. Bí wọ́n bá gbàgbọ́ ìwọ yóò rí ẹ́. Jésù lè gbàlà dé òpin. Ó lè gbàlà dé òpin. Ẹ gbàdúrà orúkọ Jésù. Amen.
bó ti gbẹ́wọ́ ò ní gbé lọ lẹ́bẹ̀ lórúkọ Jésù. Amen. Pàdé inú ìpéjọpọ̀ yìí. In this congregation. Gbogbo tó gbé wá láṣálẹ́ láti wọ́ yé lọ. Kò ní bá ẹ lọ lẹ́bẹ̀ lórúkọ Jésù. Amen. Ó ń bẹ nítòsí. The Saviour is yóò bẹ̀ láṣálẹ́ yìí. Amen. Bẹ̀ dídò pé ayérayé. Àmọ́ òkúlẹ̀. Amen. Àtiwá àti bàbá ẹ̀ ń kúlẹ̀ pẹ̀lú rẹ̀. Amen. Bẹ́ẹ̀ ni olórúkọ Jésù. Amen. On our feet. Let's see it. Just for 2 minutes. That is, take away. Let's. Psalm 118 tí wọ́n kà sí wa bẹ̀ láti bẹ̀. Ẹ jẹ́ ká mú take away lọ́lé. Psalm 118 25-26. Fara rẹ balẹ̀ o, take away. Save now. Mi ò ní lọ ní lọ́wọ́ òfo. Mi ò ní lọ ní lọ́wọ́ òfo. Take away, take away. Ṣe ìgbàlà ní ìsinsìnyí. Save now. Èmi bẹ̀ ọ́. We beseech you. Olúwa. Oh Lord. Olúwa èmi bẹ̀ ọ́. Rán àlàáfíà. Save now. We beseech you and give us success. Oníwàásù ní nígbà tí Jésù parí ohun gbogbo tán. Preacher said when Jesus finished. Tó wá dọ́dọ̀ Ọlọ́run. Get to the presence of God. Olúwa béèrè lọ́wọ́ Ọlọ́run. He requested from God. Pé Ọlọ́run mo bẹ̀ ọ́. That God I beseech you. Iṣẹ́ tí mo ṣe parí. This work I've done. That I've completed. Jẹ́ kó ní mo ṣe nínú ayé àwọn ènìyàn lọ́wọ́lọ́wọ́. Let it be fulfilled in the life of men. Bẹ̀rẹ̀ ìmúṣẹ ọ̀rọ̀ ìgbàlà nínú ayé àwọn ènìyàn. Start the work of salvation in the life of people. Lọ́wọ́lọ́wọ́ bẹ̀rẹ̀ rẹ̀ báyìí. Even now. Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ rẹ̀ ohun tó wà nínú rẹ̀ ni pé it's embedded with àlàáfíà á jáde. Peace we follow. Ìlera á jáde. Amen. Ìṣẹ́gun á jáde. Amen. Ìtẹ̀síwájú á jáde. Amen. Kí ló parí? What end? Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. There it started. Take away number 1. Ẹrù tí mo rù yìí. This load. Má jẹ́ kán rù mọ́. That is the load that Jesus bore. Tí o rí pé mo rù ẹrù báyìí. You can see I'm bearing. Má jẹ́ kán rù mọ́. That these people should not be. Mo rù ìdájọ́. I born judgment. Mo rù ẹ̀ṣẹ̀. I born sin. Tí o rí pé apá mi. You can see I was Má jẹ́ killed. ń pa wọ́n mọ́. These people should not be killed. Má dá wọn lẹ́jọ́ mọ́. They shouldn't be judged. Gbogbo ẹni bá ti dì mọ́ mi lára wọn báyìí. Tó ń gbọ́ ohun tó sọ pé mo rù ú. That said, Jesus born him. Ó rù ú. Àìlera. He born our iniquity. Apá nítorí ẹ̀ṣẹ̀. He was killed. Pé ohun tí mo rù yìí o. This thing happened. Màá rọ́pò nìyẹn. That is a substitute for a better understanding according to the preacher. Ẹni pé nílẹ̀ Egypt ni wọ́n wà lóko ẹrú. In the land of the Egypt, they are in. Kí ló jẹ́ káwọn ọmọ Ísírẹ́lì bọ́ lọ́jọ́ yẹn? While wọ́n pa ẹran. Wọ́n fi ẹni tí ò bá fẹ̀jẹ̀ yẹn ra àtẹ̀nígbà ilé rẹ̀. Gbogbo tí wọ́n bá ti rẹ̀jẹ̀ yẹn ibi tó wọ̀ tó wọnú ilé yẹn. Mo ní sọ wọnú ilé yẹn. Did evil enter into that family or that Gbogbo ọmọ house? Egypt tó sáwọ sínú ilé Even all the Egyptians that took refuge with the Israelites, they were free from God. This thing that are perfected. Ẹni bá ti sá sí di ẹ̀jẹ̀ mi lónìí. Anyone that run into my má jẹ́ kí dàrú kọjá lórí the rẹ̀. sword must not pass over him. Ṣé wàá dín mẹ́jẹ Jésù lálẹ́ yìí? Will you cleave to the blood? Ẹni bá ti lè dì mọ́. Anyone that cleave to the blood. Ìdà ìdájọ́ Ọlọ́run ní number 1 tó ga. The sword of judgment of God is greater. Ìdà kí ni mo gbé? The sword of Ọlọ́run. Kí ni mo gbé o? Ìdájọ́ Ọlọ́run. Ní kọjá lórí ayé rẹ̀ We mọ́. never come upon the Lórí life of ẹsẹ̀ such rẹ̀. people. Mo dì mẹ́jẹ Jésù lálẹ́ I yìí. cleave to the blood of Jesus. Torí ẹ̀ṣẹ̀ mi tó rù lọ. Because of my blood. Má jẹ́ kí ìdà ó kọjá lórí ayé mi mọ́. Help me that such should not come Sọ bẹ́ẹ̀, upon me mo dì again. mẹ́jẹ I Jésù. cleave to your blood. Mo dì mẹ́jẹ I Jésù. cleave to your blood. Mo dì mẹ́jẹ I cleave Jésù. to the blood of Má Christ. jẹ́ kí ìdà ìdájọ́ rẹ̀ kọjá lórí ayé mi The mọ́. sword of judgment will not descend Jẹ́ upon me. kéèyàn ó ṣe mọ́ mi lára. Let that one be fulfilled in Má my dá mi life. lẹ́jọ́ mọ́ Judge Ọlọ́run. me no more again, O Má dá mi Lord. lẹ́jọ́ mọ́ Judge me Ọlọ́run. no more, O Lord. Má dá mi lẹ́jọ́ torí Judge ẹ̀ṣẹ̀ me no mọ́. more for sin. Ní orúkọ Jésù Olúwa wa. In Jesus' Àmàmù name we kékèké pray. láwọn tó bá sọ pé Little by mi ò little. fẹ́ kẹ́ṣẹ̀ mi ò lè rérù ẹ̀ṣẹ̀ mọ́. Those who Ẹ̀rí ó say, sọ I ó ní cannot kíní bear kan the ló load ń tì of wá sin. ṣàgbèrè That ó ló ń something tì is wá pushing us jà to ó ló ń fornicate, tì wá to jalè. to Olúwa ó steal. tó gẹ́. Enough is enough, Mo O God. fẹ́ bọ́. I want to be free. Mi ò fẹ́ kára ó lò mí mọ́. I don't want flesh to Mo use dì me mẹ́jẹ again. rẹ ó tó gẹ́ Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀dá ẹ̀ṣẹ̀ àdúrà Deliver bẹ́ẹ̀ lórúkọ me from Jésù. nature of sin. Mi ò lè rẹ́rù yìí mọ́ I o. cannot bear this Mi ò lè sin. rẹ́rù yìí mọ́
I can't bear this load again. Mi ò fẹ́ rẹrù ẹ̀ṣẹ̀ mọ́. I don't want to bear the load of sin again. Mi ò fẹ́ gba ìdájọ́ ẹ̀ṣẹ̀. I don't want to Olúwa receive the judgment of sin. Ni mo gbàdúrà. O lè jókòó kó o tẹríba torí pé ẹ̀sìn jókòó pé mo ṣe ń gbé yín dìde. Kò rà bọ́ lọ́rùn sọ. Take whatever position fits you. Adá ọ lẹ́jọ́ má jẹ́ dá mi lẹ́jọ́ torí ẹ̀ṣẹ̀. Confess it that Jesus you are God. Mo jẹ́ ìjẹ̀bi torí ẹ̀ṣẹ̀ mọ́. I shouldn't be God. Ọmọ jẹ́ mi lọ́rùn àgbáàdì torí ẹ̀ṣẹ̀ mọ́. Help me not to go to hell. Mi ò fẹ́ wọnú gbọ̀ngàn àdájọ́ mọ́ o. I don't want to get to the. Jẹ́ kọ́rọ̀ yìí ṣe mọ́ mi lára lónìí o. Let your word be fulfilled. Pé o gbà mí lọ́wọ́ ẹ̀dá ẹ̀ṣẹ̀. That you deliver me from nation of sin. Pé o gbà mí lọ́wọ́ ìdájọ́ ẹ̀ṣẹ̀. You deliver me from judgment of sin. Pé mi ò ní jẹ̀bi lọ́dọ̀ rẹ mọ́. That I will not be guilty before you. Tí ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi. Wash away my sin with the blood of Jesus. Torí bẹ́ẹ̀ ni mo ṣe wá lálẹ́ yìí. For this purpose have I come to you. Jẹ́ kọ́rọ̀ yìí ṣe mọ́ mi lára Olúwa. Let this word come to pass in my life. Jẹ́ kọ́rọ̀ yìí ṣe mọ́ mi lára Olúwa. Let this word come to pass in my life. I want to give some people privilege. Nínú ọkàn rẹ o mọ̀ pé àwọn nǹkan o fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Within your heart. O fẹ́ kọ́ lọ́run dá ọ lẹ́jọ́ torí ẹ̀ṣẹ̀. You don't want God to judge you for sin. Bí a ṣe ń dìyún ẹ̀rọ anáwọ́ ọ̀tún ẹ̀ sókè mo fẹ́ gbàdúrà fún ọ. Raise up your right hand. Ọ̀rọ̀ anáwọ́ ọ̀tún ẹ̀ sókè. Raise up your right hand. O fẹ́ wọnú ìgbọ̀ngàn dájọ́ mọ́. You don't want to enter into. Ọ̀rọ̀ anáwọ́ ọ̀tún ẹ̀ sókè kó rẹ̀ dìde lórí ẹsẹ̀ rẹ̀. Raise up your right hand and stand up on your feet. Lórí ẹsẹ̀ rẹ̀ òní ni ọjọ́ tiẹ̀. Today is your day. Òní gan lọ́jọ́ tirẹ̀. Today is your day. Olúwa mi ò fẹ́ wọnú gbọ̀ngàn ìdájọ́ mọ́. I don't want to enter into the court of judgment. Jésù mo rọ̀ mẹ́jẹ rẹ o. Jesus, I cleave to your blood. Jésù mo rọ̀ mẹ́jẹ rẹ o. Jesus, I cleave to your blood. Orí mi ò gba ìdájọ́ torí ẹ̀ṣẹ̀ o. I cannot bear judgment for sin. Mi ò dẹ̀ lè gbára mi lọ́wọ́ ẹ̀ṣẹ̀ o. And I can't deliver myself from sin. Olúwa gbà mí lálẹ́ yìí torí ẹ̀jẹ̀ rẹ o. Lord, deliver me for your blood's sake. Gbà mí torí ẹ̀jẹ̀ Jésù. Deliver me for your blood's sake. Gbà mí torí ẹ̀jẹ̀ Jésù. Deliver me for the blood of Christ. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name, our Lord. Ọlọ́run alààyè àwọn wọ̀nyí mú ìlérí rẹ̀ ṣẹ. Living God, these people wọ́n gbọ́. Fulfilling wọ́n your dẹ̀ promise. gbà. They had it and they believed wọ́n it. ké pè ọ́. They call upon you. Lálẹ́ ikọ́ rẹ kó ṣẹ mọ́ wọn lára. Amen. Let your word come to pass in their Ẹ̀jẹ̀ lives. Jésù kó wọ ẹ̀ṣẹ̀ yẹn. The blood of Christ Amen. wash away your sin. Ẹ̀jẹ̀ Jésù kó wọ ẹ̀ṣẹ̀ yẹn. Let the blood of Amen. Christ wash away your sin. Níwájú Ọlọ́run látòní, àárín yín láì lẹ́ṣẹ̀ mọ́. Amen. Sin, Ẹ ní irú ìdájọ́ Ọlọ́run. Amen. Lọ́dọ̀ Ọlọ́run ẹ jẹ̀bi mọ́. Amen. Ẹ̀dà ìdájọ́ ní kọjá sórí ayé yín mọ́. Amen. Torí Jésù ti wú ẹ̀ ní irú mọ́. Amen. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Sàmì ẹ̀kọ́ kanlẹ̀. Amen. Sit down. Àwọn nǹkan kan ti nú ìdájọ́ ẹ̀ṣẹ̀ Ádámù jáde. There are some things that emanate from the judgment of sin of God that make this world difficult. Ó múlé ayé nira. It made this world difficult for people. Ìkan nínú rẹ̀ ní àìsàn. One of them is sickness. Ìkan nínú ẹ̀ ní ìnira àti gbé ní ayé ká jẹ ká mu. Difficulty on how to. Ìkẹta ogun àìrí tá àìrí dojú kọ wákàtí. God, one invisible forces are confronting us. Ẹrù tá a lè rù ni. They are burden we cannot bear. Agbára òkú ẹrù tá a lè rù ni. Power of darkness. Jésù we ni can't bear them. mo wọnú òkú. Jesus said, I enter into darkness. Ẹni bá ti gbà mí gbọ́. Anyone who believes me kó jáde nínú òkú. should come out of darkness. Tó sinmi lé mi. Who trust in me? Ẹ̀kọ́ tó ní kí Paul ṣe ni pé làwọn ní ojú. The preaching of Tán bá ti ń gbọ́, Paul wọ́n máa jáde open their kúrò eyes as they are hearing you. They be Wọ́n máa coming out jáde of kúrò darkness. lókun. They be coming out of Yẹn ni pé darkness. ogun àìrí ò ní lọ́wọ́ nínú It ètò ayé yín means mọ́. invisible Amen. forces Wòmí will o, not have hand in wòmí your o. life again. Wò mí o, Look at me here. ibi tán jókòó sí tẹ́lẹ̀ rí. That is where they were sitting Gbogbo before. wa jókòó sí. We are all Inú sitting òkùnkùn there ni. in darkness. Tàbá ti wá gbọ́rọ̀. Once we hear the word, Ṣé ìgbàlà lónìí bàbá? save now God. Kì í ṣe páwọn nìkan ló máa gbé. Wàá You will gbé not ìjòkó tí wọ́n only jókòó take them ní. alone. Wàá Even ṣí wọn ní with kókó their níbẹ̀. seat, they will be Wàá translated. gbé wọn síbi. You translate them from that Tèmi gan place jókòó sí. to another seat. Níbi That tí is ọwọ́ where ayé ò ní Jesus ká is wọn sitting. mọ́. Where word can no more Ọwọ́ handle ọ̀tá their ò ní ká wọn mọ́. enemy cannot Amen. handle their case again. Kò ń ṣe pé bóyá ṣe ló máa efomile dàdúrà. It will not that you be using tó water gbọ́ out. lálẹ́ yìí tó What bá you ti dì
mọ́. What you've had ṣé ẹ̀rí ibi tọ́wọ́ wọn ti ń ká ọtán ti ní ọ lára yẹn. Where they been oppressing you. Olúwa gbé ọ kúrò níbẹ̀ lálẹ́ yìí. God. Amen. Àwa gbé ọ lọ sókè lórí ìtẹ́. He will take you to the throne. Nǹkan tọ́lọ́run ní kí Jésù ṣe nìyẹn. That is the purpose. That is what Jesus commanded to do. Kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Translate them from the power of darkness. Mo wọnú òkùnkùn. I enter into darkness. Yọ wọn kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Remove them from the hand of darkness. Gbé wọn lọ sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ. Take them to the kingdom of your beloved son. That they may take inheritance from me. Gbogbo àwọn ìrìnrìn tó ń rìn ọ́. All those invisible forces oppressing you, those who are shooting arrows. Olúwa ṣí ọ ní kòkó lálẹ́ yìí. God translate you from that place. Jésù. Jesus. Mo dé. Of course. Mi ò lè dára mi gbà. I can't deliver myself. Mo di mẹ́jẹ rẹ. I cleave to your blood. Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ tẹ́ mọ̀ pé ògùn àìrí yọ lẹ́nu. All such people that you know invisible forces are oppressing you. Dídé lórí ẹsẹ̀ rẹ kó gbàdúrà jẹ́ ìṣẹ́jú méjì. Rise up on your feet. À á yí ipò rẹ padà lálẹ́ yìí. Your position will be changed. Ògùn àìrí yọ lẹ́nu. Invisible forces are oppressing you. Ó dẹ̀ mọ̀ pé àwọn ògùn àìrí kan dààmú rẹ. And you know there are invisible forces troubling you. Jésù mo di mẹ́jẹ rẹ. Jesus, I cleave to your blood. Mo gba orúkọ rẹ gbọ́. I believe in your name. Mo gba orúkọ rẹ gbọ́. I believe in your name. Ó wọ inú òkùnkùn. You enter into darkness. Nítorí náà wọnú òkùnkùn ayé mi lálẹ́ yìí. Enter into darkness of my life. Wọnú òkùnkùn ayé mi lálẹ́ yìí. Enter into darkness of my life. Fà mí jáde. Bring me out. Fà mí jáde. Bring me out. Gbà mí kúrò lọ́wọ́ wọn. Deliver me from their hands. Gbé mi wọnú ìjọba tiẹ̀ lọ. Take me to your own kingdom. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. I command. Ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ yín lára. Amen. A gbé ìjókòó yín kúrò nínú ìnira. Your seat is coming out of affliction. A gbé kúrò lọ́wọ́ agbára òkú. Amen. Ogun àìrí ò ní dọ̀dọ̀ yín mọ́. Amen. Wọn ò ní pọ́n yín lójúmọ́. Amen. A gbé yín sórí ìjókòó lọ́dọ̀ Ọlọ́run lórí. Amen. Ọwọ́ ayé ò ní ká yín. Amen. Àwọn ẹ̀mí èṣù lè débi tẹ́ ẹ wà mọ́. Amen. Power of darkness cannot get to where you are again. Bẹ́ẹ̀ ni kó máa rí. Amen. Orí ọ̀tá lẹ̀ máa gbà kọjá lọ́wọ́. Amen. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. Okùn méjì. Remain two. Jésù ní kó ṣẹ. Jesus said. Ìnira kí it should come to pass. Any affliction. Tó ti inú èpè Ádámù jáde. Emanate from the causes of Ó lè já ẹ̀sán lágọ̀ọ́ ara. It may be ó lè jẹ́ pé òun gbé òun jábọ́. It may be you are unsuccessful. Òun gbé òun jábọ́. Má lè jí ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹnikẹ́ni. Don't expect help from anybody. Ó ní mo jókòó lórí ìtẹ́. Mo rú àìlera wọn. I bore your infirmity. I bore their infirmity. I bore their pains. Their sorrow. Their agony. Ìbànújẹ́ wọn. Èmi ni mo rú. I bore them. Mo rú àìsàn. I born sickness. Doctor lè sọ tiẹ̀, doctor ló ń sọ̀rọ̀. Physician may talk. Ta ló dá ọ? That is their own word. Who created you? Bólú àìsàn ti jáde wá. From where the sickness emanates from? Bólú àìsàn ti jáde wá. Where the sickness emanates from? Àìsàn jáde torí Ọlọ́run sọ̀rọ̀. Sicknesses came out because God spoke that you be dwelling in affliction. Ilẹ̀ ò ní ṣe dáadáa fún ọ. Now we not bring ebè ní ìnira ti jáde, ebè ní àìsàn ti jáde. Ọlọ́run wá yí ọ̀rọ̀ padà. God now change this word. Pé mo gbé Jésù mo rú. Jesus said I born it. Olúwa máa sọ pé Jésù mi ò lè rú ẹrù yìí mọ́. You are the one that will confess that Jesus I cannot bear this anymore. Gbọ́ mi dáadáa o. Listen to me. Tó o bá gbélé Jésù lórí lálẹ́ yìí. If you surrender it to Jesus. Jésù ti sọ̀kalẹ̀ sáàrin ìjọ lálẹ́ yìí. Jesus is in our midst. Gbogbo ohun tí dọ́kítọ̀ wí yẹn yóò parẹ́ lálẹ́ yìí. All the confession of physician will disappear. When you leave this camp and you go for any medical test. Tó o bá ti kúrò nínú ìpàdé tó o lọ síbi ìyẹ̀wò kan. Gbogbo ohun tí wọ́n rí tó lòdì wọ́n nírí mọ́. If they see cancer, they won't see it again. Nobody Amen. Wọ́n ní ẹ̀dọ̀ ẹ̀kẹ́ ẹ̀dọ̀ yẹn á sọ jù. Amen. Gbogbo kòkòrò ajẹnu nínú ojú canker worms, canker worms, kòkòrò kí kòkòrò canker worms, caterpillar, palmer worms, gbogbo wọn á pòórá lálẹ́ yìí. Amen. Àwọn dọ́tọ̀ orí tán lo antibiotics fún. Their canker worms, their palmer worms. They are caterpillars. Anyone who has I don't know them. I don't want to know them. Mi ò lè rú ẹrù yìí mọ́ lórí ẹsẹ̀ rẹ. Mi ò lè rú ẹrù yìí mọ́. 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 Jésù ló rú. Ó rú àìlera mi. Ó rú ìnira mi. Ó rú àìsàn mi. Gbogbo kòkòrò ajẹnirun kó pòórá. Eléyìí tó wà lórí ilé iṣẹ́ mi. Eléyìí tí ò jẹ́ kí n bímọ. Eléyìí tó wà fibroid
Diabetes, any name, call it any name. Ìtọ̀ ṣúgà. A fún ọ lórúkọ tó borí gbogbo orúkọ. Give them any other name. Night We are given a name that is above all other names. blindness. Total blindness, partial blindness. I can't bear this load again. Mi ò lè ru ẹrù Mi ò lè rú mọ́ o bàbá. Ó tó gẹ́ o bàbá. Enough is enough for Ó God. tó gẹ́ o bàbá. Enough is enough for God. Ṣé ìgbàlà ní Save ìsinsìnyí? now. Ṣé ìgbàlà ní Save ìsinsìnyí? now, oh God. Ṣé ìgbàlà ní ìsinsìnyí Save àwa ń bẹ̀ ọ́? now. We plead. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni mo gba In àdúrà. Jesus' name we pray. Ó ti sọ̀rọ̀. You've spoken. Nínú ọ̀rọ̀ ló dá ayé. In the word, Nínú ọ̀rọ̀ ni ìgbéjà wá. in the word, Nínú ọ̀rọ̀ we ni are àìsàn called. jáde. In the word, Nínú ọ̀rọ̀ sickness náà came ni out. ìlera jáde. So likewise in the word, Ẹrù healing came tí out. wọ́n Jésù rù. The Lord took his son Mo down. ní a ò rú mọ́. I said, we will no more bear them again. Gbogbo àwọn tó ní wọn ò rú mọ́. All those who confess Lórúkọ them, Jésù bear them ẹgbà again. òmìnira. Be free. Gbogbo kòkòrò nínú ẹ̀jẹ̀. Every Gbogbo kòkòrò nílé ìtọ̀, nílé ìgbẹ́, nílé ọmọ. Olúwa gbá wọn láyà. Amen. Bó o ṣe pa ogun Fáráò láyà. Tó yọ kẹ̀kẹ́ rẹ̀. Tó fi gbó sọ̀nà. Olúwa gbá wọn láyà. Amen. Gbogbo kòkòrò kí kòkòrò. Any viruses Tó ń jẹ ẹnikẹ́ni nínú àgọ́ ara. that may be feeding Tó on ń anyone oorun ilé iṣẹ́. that is ruining Kòkòrò family, tó ń run ruining ìdílé. businesses, ruining Kòkòrò tí family, ò jẹ́ ká lóyún tí ò jẹ́ ká bímọ. that is Ní preventing orúkọ pregnancy. Jésù kó pòórá dà. Amen. I release you in the name of Jesus. Amen. I release you in the name of Jesus. I Amen. release you in the name of Jesus. Amen. Ẹ̀rù ní ìnira mọ́. Amen. Ẹ̀rù àìlera yìí. Amen. Ẹ̀rù àìlera yìí. Amen. Ẹ̀rù àìlera mọ́. Amen. Ó wá fi àṣẹ bá fúnra ara rẹ̀. You will now command. Jésù ló ní Jesus said, àlàáfíà fún yín. peace be unto you. Ó ní jẹ́ ká àlàáfíà bẹ̀rẹ̀. Let peace That is reign now. wholeness, fullness, ìlera pípé, ara líle, kí ohun gbogbo kó tò, ogun jíjà mi tán. Total healing. Wíbẹ̀ ogun My jíjà mi battle tán. is over. Ogun jíjà mi My tán. battle is over. Ìlera mi kó sọjí. Let my Kílẹ̀ mi máa mú healing èso suscitate jáde. and my land be Kí a ilẹ̀ mi máa mú èso My jáde. land begin to be a Kí ayé fruit. mi máa mú èso My jáde land fún Ọlọ́run. begin to be a fruit. In the name of Jesus. orúkọ Jésù. In the name of Ní Jesus. orúkọ Jésù. In the name of Ní Jesus. orúkọ Jésù. In the name of Ní Jesus. orúkọ Jésù. In the name of Jesus. Máa wí bẹ́ẹ̀ o, àlàáfíà nínú ọkàn, Peace in my ìlera heart. ní àgọ́ ara, Healing in my àlàáfíà body system. nílé iṣẹ́ mi, Peace in my àlàáfíà business. lórí ọmọ mi. Peace upon my Ó children. wí bẹ́ẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. I said it and did not come to Ó ti fi pass. àlàáfíà dípò ẹ̀gún. You Ẹ̀gún ò ní jà lórí ayé mi mọ́. substitute Ó ti súre àlàáfíà. with blessing. Àlàáfíà ní ọ̀nà You gbogbo. bless peace Àlàáfíà in ní my way. ibi gbogbo. Peace everywhere. Àlàáfíà ní ìgbà gbogbo. Peace always. In the name of Ní Jesus. orúkọ Jésù. In the name of Ní orúkọ Jesus. Jésù. Right. In Jesus' name we Tí pray. ẹ bá nawọ́lé kó máa ṣe é Whatever ṣe. you Amen. successful. Ọ̀rọ̀ gbólóhùn kan tó sọ yẹn. That's what Shalom. is spoken. Làwọn ará Hébérù pé ó borí ẹ̀gún. Ó borí ìnira. Overcome. Ó borí causing ìnira àti affliction bímọ. or labor. Wàhálà inú oyún. Ó Or borí wàhálà child àti jẹ́ àti mú. It overcame every Ó labor. ṣẹ́gun It ìfọwọ́tálẹ̀. overcame groping. Ẹ ní fọwọ́tálẹ̀ You mọ́. will no more grope. Amen. Kòkòrò kí kòkòrò. Ajẹnirun ká jẹnirun lórúkọ Jésù kó pòórá dànù. Amen. Name of Jesus. Kí lè ra ní sọjí. Let your head Ẹ nílò divine. ìnira mọ́. No mercy. Ẹ nílò wàhálà mọ́ No lórúkọ more Jésù. bear affliction Bẹ́ẹ̀ or ni kó máa trouble. rí. So shall it Ní be. orúkọ Jésù ni mo gba In àdúrà. Jesus' name, our Lord we pray. Finally, Lákòótán. iye ní tèmi o. Ìyè ní tèmi. Mo ní
ìyè. mo ní ìyè. lórí ọ̀rọ̀ mi ọ̀tá panu mọ́. lórí ọ̀rọ̀ mi ọ̀tá panu mọ́. lórí ọ̀rọ̀ mi ṣèṣì panu mọ́ lórí ọ̀rọ̀ mi. mo ní ìyè nípa ẹ̀kọ́. mi ò ní wá sí ìdájọ́ mọ́. ọ̀tá panu mọ́ lórí ọ̀rọ̀ mi. panu mọ́ pátápátá lórí ọ̀rọ̀ mi. panu mọ́ pátápátá lórí ọ̀rọ̀ mi wọ̀ ọ̀tá. lórúkọ Jésù òṣòní rìn kan mú lórí ayé mi. ní orúkọ Jésù Kristi ni mo gba àdúrà. sàmì yẹn kó kanlẹ̀ dáadáa. Amen. juwọ́ ẹ̀ sókè pé Olúwa mo dúpẹ́ lálẹ́ yìí. Wave your hand. pé iṣẹ́ ìgbàlà rẹ bẹ̀rẹ̀ nínú ayé mi. ohun ìlérí rẹ ṣẹ nínú ayé mi. o jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ. o jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ. o yí padà lórí ìlérí rẹ. ojúbà rẹ ò bàbá. Jésù Olúwa wa. Jesus' name we pray. Ẹ jókòó.